tó gbé wa wá. Dàbílẹ̀ mi. Ohun tó gbé wa wá. Lẹ̀wẹ̀ dàgbà. Iṣẹ́ olówa wá. Aláwo ta la. Iṣẹ́ ẹlẹ́dà wá. Aláwo ta la. Iṣẹ́ aláwo yìí. Wọ́n ti ń ṣe ájì kó tó bí Muhammadu. Láàrin ọ̀sẹ̀lẹ̀. Mose ṣe ájì, Jésù ṣe ájì. Hadísí wa lórí ẹ̀. Wọ́n ṣe ájì tó pé kánà tó lọ. Iyọ̀ aláwọ̀ dáadáa. Òdodo ti dé. Kíra pamọ́. Òdodo wọ̀bí. Kíra pamọ́. Òdodo wọlé. Kíra parẹ́. Ọkọ̀ parada. Ìbálẹ̀ dé. Ìsálà àkìdẹ. Àfẹsòdodo. Ohun tó gbé wa wá. Dàfídẹ́ bí. A dúpẹ́ fún Ọlọ́run. Ọba tí ó ṣe ilé yìí nírọ̀rùn ọba náà ni ọba tí a dúpẹ́ ọpẹ́ fún. Ọlọ́run ọba, kí àwa ènìyàn, kí a dàníyàn, kí a gbèrò nǹkan ní ṣíṣe. Ọlọ́run bá fún wa ní àǹfààní ibẹ̀. Àmọ́ ohun tí a gbèrò ni kó wá wá sí ìmúṣẹ. Afa awakola ni Ọlọ́run ni. Famansha arrobola arshi kana kama yasha. Wa man lam yasha la khana fil qalbi mujida. Kò sí onítàn àyàfi Ọlọ́run ni. Ọba tí ó wá ṣe eléyìí fún wa nírọ̀rùn ọba nílẹ̀ náà ni a dúró pẹ́ fún. Ẹ ká ní alhamdulillah. A kí alayé ànárun Anabiwa Muhammad. Ẹ ká ní sallallahu alayhi wa sallam. Olúwa lọ́kùnbọ̀ wa ṣe àlékún ìkẹ́ àti àlékún ìgẹ́ rẹ̀ fún Anabiwa Muhammad. Gbogbo àwọn ẹni Ọlọ́run tí wọ́n ti bẹ níwájú Ọlọ́run nítorí àsìkò. Olúwa lọ́kùnbọ̀ wa kẹ́ wọn. Olúwa lọ́kùnbọ̀ wa gẹ̀ wọ́n. Gbogbo àwọn khalifa àwọn pátá. Olúwa lọ́kùnbọ̀ wa dúró tayé nìkọ̀ọ̀kan wọn. Wọ́n láwọn ẹni Ọlọ́run. Àwọn bàbá wa àgbà alẹ́ khalifa Kamaluddin Salahuddin ẹka ní Adamuláwù Hayata o. Tí wọ́n gbà wá ní àlejò láàyè yìí. Olúwa dọ́kun bọ́ba lọ́rẹ̀ mi wọn. Olúwa dọ́kun bọ́ba dúró tì wọ́n. Olúwa dọ́kun bọ́ba ṣàánú fún wọn Ọlọ́run. Àwa Fọlání náà a fi tọrọ fún àwọn lẹ́kṣọ́rọ̀ wa tí wọ́n ti ń bọ̀bọ̀ wá láti Ìjẹta àbí a ti ń gbádùn wọn. A ti ń gbọ́n wọn dáadáa kó tó di pàwọ̀ gan tó wá fojú kàn wọ́n. Kò kí ń ṣe ní lásẹsẹ ẹ̀wọ́ la ti ń gbọ́n wọn. A ti ń gbọ́n wọn tipẹ́tipẹ́. Àwọn náà tún wá sádùúgbò wa. Ọjọ́ tí mo wá gé mu wá sọ fáfá bí láì pé àáfáà tí a máa ń gbọ́n wọn kákàkiri ni. Àwọn náà máa tún wá sádùúgbò wa ni. Àdúgbò wa náà ti ṣogege nu. Tí wọ́n tún rántí àdúgbò wa ni náà. Ẹ ká ní alhamdulillah. Olúwa lọ́kùn bá wa dúró tì wọ́n. Yìí tí wọ́n ń ṣe yìí àfa ìyí tí ó ní agbára ni. Ṣàṣà ni àfa tí ó sọ̀rọ̀ ń dára rẹ̀ sílẹ̀ pé ẹjẹ̀ mọ̀ ṣe. Ẹjẹ̀ mọ̀ ṣe àfa mi ò láyà rẹ̀. Wàláì gbogbo nǹkan ni. Olúwa dákun bá wa dúró tì wọ́n. Dákun bá wa ṣàánú fún wọn. Eléyìí tí wọ́n gbé dání náà. Olúwa ọlọ́jọ́ pé wọ́n bá ń bi tí ó lérí ọ̀rọ̀ wọn bá. Bàbá aṣọ ní orí ayé àtàlẹ́kìyà mọ̀ fún wọn. Ààrẹ ni tó nífẹ̀ẹ́ wọn dáadáa. Àní kẹ mú àdúrà wá. Ẹ bí báyọ̀ ń ṣe ètò ó ti yẹ àfa ẹ̀kọ́ ṣáàmínú. Nítorí àsìkò ọlọ́run bá wa ṣàánú fún wọn Ọlọ́run. Wọ́n láwọn ẹni Ọlọ́run. Gbogbo àwa jọ̀mọ́ náà pátá tí à ń bẹ ní abẹ́ wọn. Olúwa dọ́kun bọ́ba dúró tẹni kọ̀ọ̀kan wa. Olúwa dọ́kun bọ́ba ṣe dáadáa fẹ́ni kọ̀ọ̀kan wa. Wọ́n láwọn ẹni Ọlọ́run. Ètò tá a gbé kalẹ̀ yìí Ọlọ́run ní jó bàjẹ́. Ọlọ́run ní jó dàrú. Gbogbo ohun tí ó dàrú. Gbogbo ohun tí ó bàjẹ́ níta ẹ̀dá ní ti wàhálà Ọlọ́run ló ti ṣẹlẹ̀ sẹ́ni kọ̀ọ̀kan wa. Àwọn ọ̀tá wọ́n mọ ìgbèrò aburú lórí ilé tá a gbé kalẹ̀ yìí. Wọ́n mọ ṣàtakò lórí ilé tá a gbé kalẹ̀ yìí. Wàláì Olúwa dákun bá ọjọ́ Ọlọ́run bá gbé wa borí wọn Ọlọ́run. Ọlọ́run dákun bá wa pa wọ́n run. Gbogbo wọn gbà wọn lọ́rọ̀ ilé tí wọ́n ti ń ṣe bọ̀ láti Jẹ́ta àti èyí tí wọ́n tún ṣe lénìí tí a tún ṣe lọ yìí. Gbogbo wọn gbà wọn pátá. Àwọn ọ̀tá wa Ọlọ́run dákun bá gbogi borí wọn Ọlọ́run. Dákun náà bá gbé wa borí wọn Ọlọ́run. Gbogbo wọn gbà wọn Ọlọ́run bá wa pọ́n mọ́ wọn lára. Wọ́n láwọn ẹni Ọlọ́run.
wala la haula wala quwwata illa billah ala halijila duwa pataki apara po ki ake suratul fatiha yokan lihila fikan ati izaja akan eson re ladare olun dakun do fi ba fi se ni gbigba do fe ni kokan wa la bismillahir rahmanir rahim alhamdulillahi rabbil alamin arrahmanir rahim maliki yawmiddin iyyaka na'budu wa iyyaka nasta'in ihdina siratal mustaqim siratal ladina al'amta 'alayhim ghayril maghdubi 'alayhim waladdallin amin laqad ja'aku rasulun min anfusikum azizun harihim ma'anitun harisun harikum bil mu'minina rahufur rahim fa in tawallaw faqul hasbiyallah la ilaha illa huwa alayhi tawakkaltu wa huwa rabbul arshil azim lihila fi quraish ila fihim rihlat ash-shita'i was-sayf falyabudu rabb hadhal bayt alladhi az'amahum min ju'in wa hamanahum min khawf sallu 'ala an-nabiyyi rakana taqabbal minna innaka antas sami'ul 'alim الذين يقولون ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار ربنا لا تجعلنا فتنة للذين كفروا واغفر لنا ربنا إنك أنت العزيز الحكيم سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين صدق الله مولانا العظيم
faraye awon kan poro faraye awon kan seke falaye ma risala akide afe sodo ohun to gbe wa wa tafide bi ohun to gbe wa wa tewe tagba ise oluwa wa allah taala ise eleda wa allah taala ise allah oyi o allah taala ododo lo pe eje ajosan iran o ma pani le tewe tagba eni olorun fe ma lo sude ohun to gbe wa wa tafide bi ohun to gbe wa wa tewe tagba ise oluwa wa allah taala ise eleda wa allah taala ise allah oyi o allah taala pete pero lati pana lati pana se la montun tayi sawa ta wa won ti forget Pasha leke leke kitati ile aye awa koni doju ile aye eyin koni doju esisi lamo yi o koni doju won oni ro wa pa allah won oni ro wa pa la awa la roka eyan wa oni ro wa pa ami koni gba lori wa lai lai koni gba lori wa lai lai roke roto ta le gba koni gba lori wa ami nitori eto kale jokan la wa nse allah kale jokan la wa nse allah awa ko wa tako esin kale jokan la wa nse Allah ta mo Olorun lokan Allah bi mo se se so fun wa Allah ka ma la lokan Allah bi Jesus se so fun wa Allah ka ma la lokan Allah bi Muhammad o se so fun wa Allah ka ju pa ju ese wa si Nesi se la mo Allah Esi ni oko wako Allah Iwa ni oko wako Allah Oko taledaka Fikba si higa Allah Ipo kipo tale waka Fikba si higa Allah Ope to si alon Allah Awa shokwa fulu wa Allah Kẹ́rú ẹ̀ tó mọ̀ náà èyí tó pẹ́ ọ̀pẹ́ ni Allah. Sálákì sórí rẹ̀ Allah. Aláwo Allah. Muhammadu Allah. Sálákì sórí rẹ̀ Allah. Aláwo Allah. Dáwà tánáṣọ́nà sórí rẹ̀ Allah. Dáwà yẹ Allah. Sọ́nà sóríire Allah ẹ bá gbàgbé Allah wípé dáwà yẹ Allah ohun kan lọ tẹ́sìn Allah ọmọ ẹgbẹ́ sóríire Allah Allah o Allah Mùsùlùmí sóríire Allah Allah o Allah Adébọ̀ wálé sóríire Allah Aláwo Allah. Jami o sóríire Allah. Ọlọ́run tó fi wá mọ̀nà kó. Ní ṣe wà lọ́nà àmì. Allahu Allahu Akbar. Allahu Allahu Akbar. Allahu Allahu Akbar kẹ̀dẹ̀rọ. Allahu láì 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 kọ̀yọ́. Ẹlẹ́dàá tó ṣe sọ tó wà láìlómù. Làwọn máa ṣe sábà wá tí wọ́n máa láyà rí. Máa ń sọ́dọ̀ lẹ́sí ẹ̀ṣin wọn ní ìdáwọ̀ láyà sí èyí. Yàrá máa bá yàrá yìí ṣe wọ́n máa pàlùkọ́ fún. Wọ́n láyà Wa salatu Muhammad sallallahu alayhi wa sallam.
wale ale wa so mi aminu esin na e ja se wallahi wasallam le meta bismillahir rahmanir rahim wallahu yasqan minan nas wallahu yasqan minan nas wallahu yasqan minan nas ope ni fun olohun alhamdulillah ope ni fun olohun alhamdulillahir rahmanir alamin gbe adu ajo mi je olohun apara de bore amin pa wesun anu bi ga amin olohun apara de bore pa wesun anu bi ga Mo ni ọpẹ ni fun Ọlọrun alhamdulillah ọba to ni ka lo ni jẹjọ alhamdulillah to wa se wa de ile yi ni atijọ alami sadugbo fun Ọlọrun alhamdulillah labẹ bẹ mo ki baba mi mo wa ni arun se mosque ni bi fọ́n gbọ́ alálejò láti jọ Thursday títí di èní ọlọ́kùn yálé bàbá pẹ́ amen mo ké gbọ́ àfáà tí ó wà ń bẹ̀ mo lè kẹ́yìn ya wa gbọ́ àfáà tó wá ń kalẹ̀ bákan náà mo kẹ́yìn bàbá bákan náà tó dé àsìkò mo kí wa pé assalamu alaykum wa rahmatullahi wa barakatuh wa alaykum salaam wa rahmatullahi wa barakatuh gẹ́mí ìṣàn jẹ́ mẹ́jẹ mẹ́jọ máa ń jẹ́ kú yé wa pé kò sí olówó kan ní kọ̀rọ̀ bẹ́ẹ̀ni tó ní owó rẹ̀ máa ná láti 20 years ago kò dẹ̀ tí cdc tọ́rọ kọ́bọ̀ tá n pa lọ́sọ̀ọ̀sẹ̀ la fi ń yanjú gbogbo wáàsí tá n ṣe alhamdulillah mo dẹ̀ tó máa ń sọ fún wa wáàsí tiwa tí wọ́n á fẹ́ host wa fọ́jọ́ mẹ́ta ọlọ́ngbọ́n ò lè ná 100,000 naira bẹ́ẹ̀ni ọjọ́ mẹ́ta ni o ọjọ́ mẹ́ta ò lè ná 100,000 kí lóye ṣe kí lóye fìlà tába kú lẹ́kọ̀ọ́ o lè ná 100 àwọn iná 2.9 million fọjọ́ méjì o ẹgbẹ́ ọ̀sọ̀ọ̀sẹ̀ làwọn à ń ṣe náà ẹ̀ 2.9 million tàbí lọ́jú táwa yìí àbí èkó kọ́láwà àbí nàìjíríà kọ́láwà wẹ̀ àwọn tó ń sọ náà ọlọ́ọ̀kọ́ ṣàánú wọn. Now ọmọ àfààní ẹ́nvílọ́pù yìí sì ń tọ́wọ́ bá fọ ọ̀rọ̀ mi sínú ẹ̀ kò sówó tó kéré jù máàmù lọlé o dẹ̀ má lẹ́pa ọlọ́run kò fi ọ̀pọ̀lọpọ̀ fẹ́nìkankan wa amen káwọn fi sínú ẹ̀ àwọn tí ó fún ẹ wọn á wá gbà padà lọ́wọ́ ẹ̀ lábẹ́ bẹ́ẹ̀ ọlọ́run kò ṣe sùúrù o amen torí ijó àti lè zoom gan òjò pa wá rárá kẹ àbí àbí ẹja tẹsíwájú torí a fẹ́ parí section kan very soon gbogbo section yìí òjò pa wá rárá o mo ṣe rántí ni o ọpẹ ni fọlọ́hún adúgbò fọlọ́hún o alhamdulilayi ẹ̀kọ́ àfẹ́ lè ṣe sùúrù kó solid next week next week báwo kí ló dé kó sọdẹ yìí lé yá kó sọdẹ yìí lé yá sọrí kó sọdẹ yìí lé yá má bínú jàre tèmi yé mi now okay ká ni mo ṣe àìkàkọ ìwé ìjọba apáwá ni àjọpáwáni àjọpáwáni now àwọn tó wà lálẹ́ iná mísì ìwé rẹ̀ dùn mí díẹ̀ bẹ́ẹ̀ni pẹ̀kù sí wàhálà ṣá kó sábà kójọ pa wá torí lẹ́yìn wáàsí alẹ́ yìí wáàsí kan lóko kó tó kan léyá bẹẹni torí ilé yá ìsídà kò jẹ 11 àbí 12 august 11 àbí august 12 ìkànnì méjèèjì ni either monday or sunday ìjọ tó bá ṣàlà tó bá ní wọn róṣùn róṣùn náà ni àti tó bá ti gàrà fájàre now owó project 200 million wa ó ṣe kókó tí a fẹ́ kọ́ school fún àwọn aláìní tọ́lẹ̀ máa gba education tọmọ olówó náà máa gbà pẹ̀lú ògùn ọlọ́run mo sọ máa ń yẹjọ ihun tá yóò ṣe rí la fẹ́ ṣe ọlọ́run sì ṣe rọrùn ojú á sì rí ihun tá yóò rí rí ó sì ti rí pẹ̀lú ògùn ọlọ́run á dẹ̀ máa jèrè tá yóò jẹrí amen ọlọ́lá àwọlà wàlà kò wá tá ọlọ́wọ́lá níyàn wa tá a fẹ́ fi ṣe ọlọ́run fún àṣà yóò pé kó possible gbọ́pọ̀
bi o pa ju alenu ena emi mo pe ran lo wa didi latodo olohun iyen lo su oju tola o ton ti e ni kankan o ja ngbowo ton lo si ti e kon no si pelu ogo olohun a sina la fa na amen la la haula amen olohun wa ni yan wa amen ti ki se ga bi e ri se ara wa tabi kon ni a nu egbe to wa laye egbe to lowo ju risala ni ro o iro o awo feru e egbe to ri nkan gbe se ju tori gbiyanju se tori gbiyanju se ju tori anu se ju la fe ma wa nu won kon ye je to lowo ju amen asa to bi jejo mo la fe ko hospital na okunrin oto obinrin oto so awon ele awa won ni ma lo sodo Dr. Paul Dr. Matthew to ma to bo labe yen la fi avoid kokunrin treat okunrin kokunrin treat obinrin kokunrin ko okunrin kokunrin ko obinrin yen bo ye tan lowo amo wa de ke to ma ja inu school yen lati JSS 1 titi wo SS 3 ogbono ko se owo kan to ba wu won latokan won ni o isira mechanic panelita abi briki abi tailor furniture abi carpenter fashion designer abi tailor fashion designer fashion designer go abi shoemaker be da fun yare shoemaker to ye pe to ba je secondary school ko se ni ma wa se kiri ko to wo school ati le doju ara e bo be ni yen ni po egbe ko sele ri ni gogogun yen se po lotun lo si bo lo agbo ajeri pelu ogo lo o de tin gba je no anyway alhamdulillah o tu anle asa to bi jejo was 5,252,034.70 naira lo wa nle lọ́sẹ̀ ta lò tán yìí 10,000 kan wọlé bó dẹ̀ ṣe wọlé rè ẹrọ ọlọ́kọ́ sẹ́ni 63,900 naira 10,000 yẹn fún ti project èyí tó kùn fún project míì tó project gbọ́gán o bọ̀yìn ó ń ṣe àárín alamazuma ṣàlàyé yẹn ẹrọ ọlọ́kọ́ náà sẹ́ni 53,390 wọ́n ní 20,000 nú ẹ̀ kójú project ó di 30,000 ẹ̀gbọ́n sẹ̀ 71,000 naira wọ́n ní 20 nú ẹ̀ ó project ó di 50,000 báyẹn ẹ̀gbọ́n sẹ̀ ní 40,000 naira wọ́n ní 20 nú ẹ̀ project ó di 70,000 ẹ̀gbọ́n sẹ̀ ní 35,000 naira wọ́n ní 10,000 nú ẹ̀ project ó jẹ́ 80,000 naira 5,000 kan wa wọlé ó jẹ 85 1,000 kan wọlé ó jẹ 86 1,500 kan wọlé ó jẹ 87 2,000 kan wa wọlé ó jẹ 89,500 tabaro mọ 5,252,034 naira a jẹ 5,341,534.70 naira ló wà nílẹ̀ presently ẹ̀bá wẹ́lọ̀ tóbi so máa sọ ma lọ́sọ̀ọ̀sẹ̀ kò sí owó tó kéré jù kódà nìkan mú àìdí àkan wá ìní láṣẹ sọ̀rọ̀ yẹn pé tó bá lè jáde èèyàn 200 tán lè fún wa ní 1,000,000 naira mo ní nínú ìjà lórí ló òyìnbó lẹ́ni yẹn wà ó ní bí àwọn ṣe pa ọmọ mọ́ṣáláṣí àwọn ní uk nìyẹn 400,000,000 làwọn pa àwọn owó èèyàn 400 tó máa lórí ti 1,000,000 naira ọlọ́yìn ká náà rírú ẹ̀ tabari á tètè yá ni so àìdíà ni o mo lè tó máa wálé kájọ wá gbé yẹ̀ bó ṣe lè ṣe é ṣe ọlọ́gbọ́ fún wa ṣe na àkáǹtà máa sanwó yẹn sí kódà kó jẹ́ 1,000 lóní lọ́sẹ̀ ìwọ náà fi síbẹ̀ minimumly 1,000 àkáǹtì yẹn rèé 022-3864-937 ma type ẹ bẹ 022-3864-937 022-64-937
9937 Wema Bank. Account name Risalatul Aki Dawa Society International. Risalatul Aki Dawa Society International. Could you be hello? Assalamu alaikum. Now, me alayi. Ah, Allah Jesuru. Money. Ati get yawo fun jamiu agoro. Egbe Olorun to bi ni. Allahu akbar. Koda oko si lomo yawo ni Ibadan jo Thursday. Ya la mi si. Iya na ti mo ko njo Thursday. Se pa sadua ni le ni jo Thursday. Ba pare adua na lo si Ibadan. Mo ki asaki ati mama ton jo lo. Olorun ko ja ni gbe Olorun ko si ko se ina lesson ore. Amen. So to ba de yin le ya a seto toro mo so ile ti wa nle ton ma gbe ile wa nle ton ma gbe owo kan de wa nle na ta fi gba shop fun yawo ewon se mo ti announce e si ri e wa lo mi so yen na wa nle odo ko le to na but a tun so receive awon eyan tori jami o koja eni ti o gbodo wa be ko lo be lodo wa tori se ba ranti uzo to fe gba ro di danger ni jami yin na ni o na ni uzo to fe lajo afoju e ba ranti aguda ni miregu center jami yin na ni te ba ranti bayeku jami yin na ni ehn ke lo gba ti wa ti pe e don't take agbado crossing na agbado crossing na pastor kan bayin na se ranti jami yin na ni mo si na ojuwoye jami na ni e ti ran si dada so ologun am so lesson re sha e je fun le lonu meta e ba na lohun bread meta emi mi lo e wa mi ale yi mo la ku pale mo le ya a pa mo bayi a de ku pale mo aji bakan na a pa mo ologun ko se wa lo se wa bola afia amen won don ti lo olorun ma ye kon si ku won so won alama amen won ta wa nle kama so ka ke ka ma so ku amen ka so dun ayo amen la haula wala quwwata illa billahi aliyyil azim olo le ya ni wa si ale yi ile ya ati oro mo ka tolorun ba gba wa laye o tori to de nse yo ye mo o do si wa pa na joko o iwa pa oni christian kan so fun pe ti o ba je pe eran ebo ni le ya ta npa ki lo de ngba to je pe abraham pa eran ti e ko je nbe eyin wa pa ti eyin je no ebi kan bi on church niyan o pa mu si yen ebo lo ma ru Jesu de kere o fi fi ese we gbogbo irubo kuro ve ga fa bale o godo yin pe jo yin se in to bo si wa o kenan anyway o ga to wa tin wo ra ju e pe ase meta le mi wo po mi le mo yin le ma mo bo to ba wo ra da mi na mo ju yin lo o sagote ma wu oju si lo won wo shaasi won wo skoot mo ti wo oje meta mi si o singles na anyway mi si ewo ma ti wo je la bia bo lo ni ke awon christian ni dagbo pe eran le ya ta pa afi rubo ni Allahu subhana Muhammad sallallahu alayhi wa sallam ki o clear oro eyo kan na inu surah Fusilat Quran chapter 41 verse 37 Allah ni zubillahi minash shaitanir rajim kini o bu dada o rahmanir rahim e ma fe se injin yen o
bismillah irrahman irrahim. Àwọn ìṣe lọ́dọ̀ ọlọ́run kúrò lọ́dọ̀ èṣù ẹni ẹ̀kọ́ wa si ti gbàjẹ́ rẹ̀ di wẹ́ àwọn baba ṣagiru ẹkọ lójo ẹni tí wà ń bí ẹjọ́kù ní afa abdullahi ṣàjọkù ń bẹ̀ ẹkọ báàbù sínú kùránì sínú ibi tó wà ẹbí kùránì ọlẹ́ ń bẹ̀ ẹ̀fí bẹ̀ mísọ́nà ẹjọ́kù ti ń jà lẹ́mọ̀ àwọ̀ tí wọ́n dá ọtọ́ kù lóhùn ẹ fún wa ní náílọ́ọ̀nù búrẹ́dì àtàwọn abìnrin ọlọ́run àlè gbèsè àsórí ẹ̀ka fi kọ́ba orí bàbá tàwọn ọba gbé ẹ má wo mọ́ṣáláṣí o kò ló gbàgbé yẹn o mọ̀ṣẹ́lá àtàwọn ajú yìí ẹ̀mí wá gbọ́dọ̀ gbé àgbè ogun alárinà máa gbé ìgbà mélòó bàtà kì í ṣe yọ ẹ̀yìn mọ́nà ni wà fi gbé náà ẹ̀yìn lẹ́ṣọ́rà ọmọ anímísì lálẹ́ yìí àbí láàárọ̀ ìjà rẹ̀ ẹ̀fẹ̀mí náà ní nylon máa yọ ọdẹ tí mi kó ojú wa bá yẹ ẹ̀jẹ̀ mọ́ta fún mi ní gíní lọ́ba fún mi lélẹ́yìí okùn méjì ok ẹ ti rí kan mẹ́rin ẹ fún mi ní short mic mi yẹn máa mélé ilẹ̀ alágbára lọ́lọ́run ó máa dùn mí o ó máa ṣe o torí ìdá yìí jẹ ẹnìkan gbàgbé ó gbàgbé rárá òjòrò kan sùn ni ẹ bá mú ṣọ́mọ ìkìmí sẹ́fẹ́ mélé ilẹ̀ alice kò ṣàpá wá láti látọ̀sẹ̀ márùn sẹ́yìn àbí ìbọ̀sẹ̀ karùn ọ̀sẹ̀ kẹfà yìí nà ó kálẹ̀ tó ń lọ sí ìtúnú ààwẹ̀ náà òjò pa wá rárá sòye tó ṣì ń ṣe yìí adúpẹ́ fọlọ́run adúpẹ́ fọlọ́run kó má kàn jọ kọjá àbí kó máa dá dúró díẹ̀ ṣáyà ẹ wà lórí ṣàbí òsì ńlẹ̀ òsì àbí. mike nylon wẹ́n tí ẹ bá wa nylon sí i. ayọ̀lá máa ń lò báyìí o. bá wa nylon. ẹ wọ́n máa ṣẹlẹ̀ fún mi lọ́mbrẹ́là kan. irọ́ máa kúrò ní àbàjẹ́ bó máa bọ́ ọmọ bọ́ ọmọ ọmọ àbàjẹ́. ibi kan náà kọ́ ibori pélé wa ìkan rí extra umbrella rí extra rí fáànù nìkan kó gbé dání o ok abdullahi lè bá abdullahi lè bá gbé dání bọ̀ májò kan sínú mi ní ẹ fi borí yín o kúránù ní ẹ fi bo ẹbí ẹrú ọlọ́run o ó sì ń kan sí òun rèé kúránù kan náà fi bo òun rèé ó bo kúránù nìyẹn ṣẹgbẹ́jọ sí dancing torí wàá sí yẹn pọ̀ gan o ó lè máa dùn yín jẹ́ mẹ́jọ o tẹ́ wàá gbọ́ta lẹ́yìn o ó máa dùn yín gan o ó máa dùn yín gan o ó máa dùn yín gan o ó yẹ bọ́ta. ó máa dùn yín gan o. tẹ́ bá gbọ́ta lẹ́yìn jẹ́ ìjọba dùn yín gan o ẹgbẹ́ wọn ó máa dùn yín gan o ti gbọ́ now ọlọ́run ní 2237 lẹ́yìn yẹnà lọ́wọ́ olúmùhà wàládìmọ̀ òhà wàlákin yẹnà ló tẹ̀síwá mi kún ọlọ́run ní ẹran tẹ̀ ń pa ẹ̀jẹ̀ tẹ̀ ń ta sílẹ̀ nígbà iléyà lẹ́yìn ẹ̀nà lọ́wọ́ ọlọ́run ní ìdí ara o
ẹran tẹ ń pa tó fi jẹ́ pé tó má sọ pé ẹran tẹ ń pa fi ń rúbọ ni wọn mọ tó sọ irun tó lè kó bá wọn lọ́nà sọ́nu kùnrin àn àrúbọ rárá a ìsìláàmù èrúbọ kódà ẹran ọ̀dáyà ta máa ń pa yẹn kò ń ṣẹ̀rọ rúbọ ṣé àwọn tó dá wàhálà lẹ̀ làwọn tó translate english quran wọn ni sacrificial lamp ẹran ọrúbọ islam ẹrúbọ torí ẹsìn tó gbógun ti ẹ gbọ number one islam jẹ tó gbógun ti ẹ gbọ islam number one ṣé ẹsìn tó gbógun tẹ gbọ ló máa ń ṣe àtúnmọ̀ lọ́rúbọ ẹ̀yà ṣe làágà ẹ̀ gbogbo ẹ̀ta ọkìnrin yóò ń sọ yẹn kẹran iléyà má jẹ́ o ẹran ẹbọ ni o ẹni àánú máa ṣe mistake òṣìtú àánú islam gan tó lọ́tọ̀ débìí pé a máa wá fún christian tí ó béèrè lẹ́ran ṣé rí ẹran iléyà kì í sáré bẹ díẹ̀ tòó jẹrẹ máa gbìmára èdè bẹ irun tí islam gbé kalẹ̀ inú ìran iléyà rèé mùsùlùmí ló kọ́kọ́ fún lẹ́ran ó wá tọrọ kò wá tọrọ wà á lọ gbé fún lé ẹ̀ ni ewọ ni kò lọ́wọ́ christian lẹ́ran lé ewọ ni àbábọ̀ rìṣà àbí ẹni tí ò ń ṣe muslim òun ló gbọdọ̀ wá bá ẹ fúnra ara ẹ pé bàá jamiu ẹran ọdún tèmi dà ẹ̀yìn fẹ́ jẹ́ ni ìyẹn ló máa fún lẹ́ran ṣọlẹ̀ tí ó béèrè tó rò pé ìyá matthew ọ̀rẹ́ mi ni baba john ọ̀rẹ́ mi ni jẹ́ ẹran fún lẹ́ran ó máa sọ́nù ni o torí gbàgbọ́ wọn ni pé ẹran yẹn a fi ń rúbọ ni ọlọ́run a sọ fún muhammed pé kínikiri yóò mọ̀ ń pa tá a ṣe ìgànnì màá kọ́ màá kó sáyẹn fún yín o wọn ò ní mọ̀ ń pa abraham rárá wọn ò mọ̀ ń pa ẹ̀ mo sọ fẹ́ni kan jọ kan nígbà tí bàbá wa mọ alága nìbàdàn àti pásọ tj kalẹ̀ jayé ti redeem tọ́jọ́ ń ṣe debate ní council bus stop njọ́ náà lọ́rùn mo ní béèrè kan sá fún àbá méjèèjì mo á kọjú sí pásọ mo ní ẹ sá kí ló kọ́ pẹ̀lú abrahamu náà ó wẹ̀ ń gbé a bàbá gbàgbọ́ ẹ̀ mélòó ṣó mọ̀ ẹ̀ rí mi kò mọ́ tó lè sọ wọ́n nínú ìbéèrè wọlé lè abrahamu ò kọ́ kiri yó rárá wọ́n waste time ara wọn ni ẹni tó lè sọ̀rọ̀ ń pa ẹ̀ mùsùlùmí ni lọ́rọ́ tiẹ̀ ṣe yé wa ni tiwa náà ṣe yé e tó lára kan náà là méjèèjì mọ́ọ̀mọ́ ni muhammadu pé ẹran tẹ́ ń pa yẹn àti ẹ̀jẹ̀ tẹ́ ń ta lẹ̀ lẹ́yìn lọ́la àlẹ́hùnmọ́ wọ́lẹ́dìmọ̀ òhà wọ́n láàkì yànà ló tẹ̀jùwé mí nkùn. ọlọ́run tó lọ fẹ́ lọ́jọ́ wa ni takwa ìbẹ̀rù ọlọ́run kí ọlọ́run mo pa kí n pa mo pa ló jẹ́ kí àìmọ̀kan ló jẹ́ kí n fẹ́ràn lé yájà àìmọ̀kan ni àìmọ̀kan ló jẹ́ kí n fẹ́ràn lé yá máa jà tó bá bára wọn jà ẹ fi wọ́n lẹ̀ o tẹ́bá làwọn ò lè kàn yín pa jẹun tó bá sun wọn fi ra wọn lẹ̀ bọ́ kí wọ́n fà wọ́n pọ̀ ẹ̀ṣẹ̀ nìyẹn tó à ń jẹ́ báwọn lọ́ máa ń jà a máa fura lórí tó lọ́ máa wò pé ẹ máa jà lọ tí ò ní là wá tó bá sun wọn níwẹ̀ mi ò jà mọ́ o ẹ tó bá sun wọn fi ra wọn lẹ̀ bọ́ kí wọ́n fà wọ́n pọ̀ ní òdà tó wá fún wọn ń gbó mu ẹlòmíà rọ ọtí sí láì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 
a tun lo tramadol feran ko le ja so mo pe eran to ba ja to ba seje lori tiwe ba koko wole ya mo ni o je gbese ni ye o ma zo lera lo to wa ta kele ma kele ya dun gan na o so mi ri ma ta kele ma kele ya dun gan wa si yen ko le ise lo awon yen lai lai ba mo so a ma so die die a ma yo se ti yen na igbaye computer la wa oride le gba ori la mo gba nse oride ti o ma tun lesson lo zuku na wa lo laye ti wa kaiti ni atafeku ni imbo ah ni television le television mo gbogbo adugbo yi ngba yen nibo gbogbo adugbo ti won ore meji mo le fo so ya pe le corona vision ba ile kan ile e wa lohun yen ile baba ile baba meji o wa sa bayi se ba e ba adugbo kaiti yen ri adugbo kaiti yen na ri awon opo na yi opo adugbo adugbo ma da imo pa opo na ti niti okay baba imo mi dada laji la mi na ah egbiyanju o gbogbo bi kaiti la ila awon wa yi gan mo yi o la imo mu gan mo mi dada bo lo ri ki eja seun le awa jeje eni to ba bere ni ka funu kiriyo bo musulumi bi o bere e lo fun o mo pe to ni bo ojun ti ati wa bere e gbon mi ye ojun ti ati wa bere mu o so ki oro Abraham to da ile yale to da ji lilo le ba o lo se kon kiri yona e ba o so ti moron Quran chapter 3 verse 65 all of our love we pe e bo tola wi o ya ahla alkitab Allah le ta fun ni tira mo le ma so fun yi to lo ma so ahli kitabi kiri yo sinu won o e ma shitu o Christian o sinu o ta fun ni tira tori bibili e se injila ko de se ta oreta and I'm starting to be challenged en to ba ni bere aye wa adugo e cool gan na lati ye ta o de dun mi gan mo tun try chasi ro won yo mo chasi won yo mo ja ole kan na won yo mo go gbe we adugo e ti di bara ku ja re ja fi won le be ẹ̀hán dáre mọ̀ ní àjọ ìlúgba ní ó dá ilé kan tó wà mẹ́rin ilé àwọn ọ̀rẹ́ mi tó ń gbé wọn ra jí central bank director central bank nísìn òun ló lo flat ẹ̀yẹ ń gbà yẹn. mo rọ sọ wípé iye ẹlẹ́lẹ́ kìtàbí ọlọ́run lẹ́yìn tá a fún ní tíra yehudi àti nasara kristẹni ò sínú wọn o àwọn ẹ̀yẹ kan ya lóko ọjí tí ó kàn wọ́n jẹ́ ni o. Ọlọ́wa ni lima tó á jóná bí ìbíra yìí. Ọlọ́ni kí ló dé? Tẹ́ ń sọ tẹ́ ń mọ̀ nípa Abrahamu. Ẹ̀yin bá wa jiyàn. Abrahamu ẹbọ tó rú. Isaac ló lò. Kò ń ṣe Ismaila. Kí lè mọ̀ ń gbà iná? Lima tó á jóná bí ìbíra yìí. Sọ́ngbàngbà ṣé Abrahamu tẹ parọ́ pé ó parọ́ fún ọba Abimeleki pé ẹni tẹ rí àbúrò mi ni mo tiẹ̀ fẹ́ wá sórí yẹn gan lọ́gán àpà ṣé lóòótọ́ ni pé Sera ìyàwó kejì ọba Abrahamu ló bí torí Quran ò sọ bẹ́ẹ̀ o mi sí ráyà yẹn o pé Abrahamu bàbá ìyàwó méjì ló ní pé ìyá lé ló bí Abrahamu ìyàwó ló bí Sera
se la wa fe aburu e ni ami abra on fe aburu e ni yawo ki n to lo na en te fe lo si Egypt te fe lo si Cairo te fe lo si Oman Saudi Arabia kotoro abi ki na npe mi ba lo so awon mo odo yen ẹnì kan lókè láti Egypt lẹ́ni ó wá lọ́wọ́ rí kí n máa sọ nípa àmọ́ tó ń kó lérò lọ sáwọn ìlú yẹn mọ́ wọ́n nígbà tóun ti pè mí èmi rò kó ti bá rere dé ni ó ní kò bá rere dé o ó wọ́ sí ní Egypt lọ́wọ́ yìí ni ó ní tó ń ṣe fún wa ni pé àti Saudi ni o àti Oman ni o àti Egypt ni wọ́n máa ń gba fóònù lọ́wọ́ tó bá ti dé ni wọ́n máa tàn ẹ́ wọlé pé àìṣe wà mẹ́ dáadáa kódà iṣẹ́ fàájì kan wà á sun ẹ̀jẹ̀ wọn ni yóò dé ní tí wọ́n ṣe ní Egypt presently ǹjẹ́ yìí gbọ́ ní polongo ìṣẹ̀kọ̀ oṣù ṣá ológbò ó ṣẹ̀kọ̀ oṣù ní Egypt lọ́wọ́ yìí o ogun owó náà ṣe presently ogun owó tọ́lọ́gùn bá ti ń ṣe nǹkan oṣù yẹn ọmọ ọ̀dọ́ ń ṣe nǹkan oṣù nìyẹn wọ́n a máa ṣọ́pàdé tó fi ṣe nǹkan oṣù yẹn ló rìn ní Egypt lọ́wọ́lọ́wọ́ kó lọ́wọ́ nǹkan tó lọ́wọ́ fẹ́ tó ṣe sanwó lẹ̀ mo bẹ́ni mo á pè máa gbọ́ o wọ́n á fi ẹ́ ṣe owó o ṣéǹjì tó wà lọ́wọ́ ẹ̀rọ a máa mẹ́ntẹ́ẹ̀nì ẹ̀ bẹ́ẹ̀ n tó ń lọ presently nìyẹn o bọ́wọ́n lè pè mọ́ kódà wọ́n ṣe ní ipa ajá ti ń bá ọmọ wa sùn náà wá já táwọn complain fún wọn ní fóònù lọ́wọ́ torí mo rí pé àwọn kan ń pè mí mọ́ rárá wọ́n ń pè mí mọ́ rárá gbogbo àwọn tó wà káyọ̀ wọ́n ń pè mọ́ rárá rárá kódà tó ti dá dúró gan mo pe nọ́mbà ẹ̀ gan ò lọ mọ́ mo ṣe wá rí n tó fà á lẹ́nì ìwọ tó fẹ́ tàn lọ má lọ o wọ́n lè mú ₦50,000 wá tó bá ṣe oṣù mẹ́ta àáfin yẹn ṣe owó tàbí gbé ẹ wọlé wà á sun burúkú ẹ kú wọ́n á tún wá bá yí ẹ̀ jẹ́ kó tó dé ṣùgbọ́n ìtajà wa bá sùn kí ló máa kó éèdì ni n tó bí hiv sáyé gangan nìyẹn òyìnbó náà alálẹ̀ tọ́lá kóbìnrin máa kọ́ kájọ máa bá yàn sùn ajá ibi tí wàhálà sì dé wọlé tó ti wáyé nìyẹn o náà ṣe ní solution sí dàárọ̀ yìí wọ́n máa gbọ́dọ̀ ṣe ń kárí pé máa ń kárí rèé ṣàkóbìnrin tó kó èdè wọlé ọkùnrin kan ló máa bá sùn ìyẹn náà tó bóbìnrin mí sùn from there a máa tàn káàkiri tí omi dọ́dọ̀ ọ̀wọ́ náà tí omi yẹgiri tí omi dọ́dọ̀ ọ̀wọ́ náà tí omi nọ́mà iṣẹ́ náà nìyẹn tó bá rẹ̀ ti kàn tí ẹ bá ẹ má sí kí o tóbi ẹ lọ general pẹ́ẹ́rẹ́ ọmọ àtẹ̀sẹ̀ hiv lára ẹ̀ṣá ni ọlọ́run mo sọ fún yín náà lọ tí mo fẹ́ lọ yọ yín àwọn kò ló mú yín jẹ́rọ lọ́hùn mi ò súnmọ́jú máa lọ general hospital ní randu gbogbo á ti tò ká rí dọ́tọ̀ nínú o ká kọ lọ síbẹ̀ yẹn náà kí láyé lọ ṣe é ká ṣá lọ yẹn náà wọn sọ fún wa o mo jáde pé èmi jókòó ẹnìkan ní kí n sún mo sún ó bá ń de ó bá ní kí n kó mo ní ìwọ lóko ní èmi kọ ẹ̀yìn ẹ̀ sún kí ló dé mo rò pé ó làánú mi ni àṣé kò fẹ́ kó sí kan kò sí fẹ́ gbọ́ ní èsì ọjọ́ ogún ẹ̀ ẹ̀mí ò sí èmi àwọn kan èmi kàn sún tèmi ni wọ́n bá ní aláyẹ̀mọ́ wọ́n ẹ̀ wá mo ní fún kí ni abẹ́ṣayẹwò ẹ̀jẹ̀ kí ni
boya ni eji aburi eji na laji akilore ah o tu ba wa oke omo oju mi je to ni edira aba won e ko soju fun yan a te si oke o ba le fa mi na ogun mi lo chiun je ba je ba bi kini ko gbe ba bi sinu kini wa ni eh e free mo lo lohun ise o bo ba lo je won a te si e sha ni oni choice e ma lo be o won ton yin lo ni o elomi to ba ba ye eje to wa ti lojo won ni gba to en sun mi pool lo mo mi yo o lo ni yen a wo lo ko le sin to bi awon kini dara dada yi o ju Nigeria ti o da lo o olo ko ba tun Nigeria to amen to lo ma o ma ka mi lara ki omo ti wa lo ise ni Egypt Egypt ile le nbi South Africa wallahi un ta ni won ni daji e mo kilo ba wa je mismanagement ai lo lori en go deni le ogorun te lo mi o de ni yara yo kan e ja bo ta ojo ti lo le ka be wa si wa ni pere o e bo ta e bo ta e bo ta e ba le ogorun wa ti sun si me muju o ele o bota ojo ti da toy mo lo ma dun yin gan o ejo wa to wa me e ba le o jade baba chief e le o jade me e le o jade mo sa si yen e we fi a obin e lo le o ya mo sa si yen antu quran chapter 3 so antu run verse 65 yeah bola de soro ile ya ati oro haji lilo ma so fun yin eni ti o ba lo si moka oni ran wo e gbo mo wi en ti o ba o de e ke nkan marun ni e mo lo le okan dodon niyan e kin fo Olorun eyan zaka e gbawe e de lo si moka lodo Olorun ko si 3 over 5 3 over 5 odologba 4 over 5 na odologba wa gba 5 over 5 lo se gbodo lo si moka e gbo mi ye iwo to lo go ba lo wa tu won na ba o sa bi se bi anobi le na ni ye ko ni oko meji lo ni awon lara ni gbogbo oko marun islamu alakoko ni ka yan zakat to bi yan ko ni rorun wo elekeji ni ka lo si moka awon banuje bo la de se alagba ni e ma da e lamu iwo to ba lowo sala ni yan ko mo fe se ego mi ye zakau mi yo bo mi olowo mo gboro ma je ran e pe o de mi ki yo bo mi lowo ni o to ba wa ku la yan zaka olorun wa ko pe oyan zaka ko to bi ku ni bẹ́ẹ̀ náà ni hajj lílọ olówó mi ló wá ní kíni torí hajj tọdún yìí 1.5 million ni tí ò dín ṣáṣá gbogbo state lọ 1.4 kò sí yàtọ̀ tó bá fẹ́ wá gbé 5-star hotel hòtẹ́ẹ̀lì pé kábàárì hòtẹ́ẹ̀lì mi rè 2.6 million ni 2.6 million ni 5-star hotel ṣe láwọn tó máa gbé rin bash tó máa gbé alufahil àwọn ẹni 1.5 ìrìn tó lè máa rìn ní 20 minutes dé káàbà ni
to ba lo si ren baji lati kaaba oke olumo ni e mo gun lo ni te ba nbo e wa se fajibo to ba lo kaaba o easy ati lo kaaba ati lo le ni isoro e ma rin le oko kan ni won ele ko si bike to si ma pa ese le rin iyan so wa kere to ba di jo arafa wa rin wa to ba be lo soko irin wa na wa ni o wa rin wa lo so nje tun ba eni yen nigba won lo lasin ji oni mo so fun yin na mo so nu regbede now so awo ijo ko eni ko bi wile ke a e bo lo mi so pe aniyan o saju ise awa trouble njo kan emi atawon kan o wa lati lo yinbo won sadis yen gbo a shalala ku nle a fe kijimo emi kon lo si lalo ala mo lo shalala ki to ni won gbe bo won se nbo le mo ya sino wo lo ah o le si gbe run duro pelu won baba bota oni iwa dan bota jo oni no aniyan gba luwa rara aniyan o se kini ko gba luwa lawo wa lo saluwa lani bi o omi ti o si gbere to ba ro mi wa saluwa ni yepe wa se ta mo ko gba aniyan o gbe rara age ni ni irun kiki aniyan aniyan mi gbe aniyan o gbe wa kirun ni o ka mo lo le oko aniyan o gbe wa kirun ri wa mo lo le okan ni be na ni ka gba awe to ba ni o sa wa gba gbogbo kon ni o to lo nla ale ba fi le gba to ba ti meet o ni problem gbopo lagba ati gba wa la niyan o gbe aniyan o gba awe o nkan meji la niyan o gbe condition de lo fa zaka ati ajiri lo mejeji yen la niyan gbe pe mo fe se o ko so lo mi ni en ton lohun de pe oni lo se wo ton lohun o pe yen to tu ala niyan ti e tun ba e mo lo won ni ya ahla alkitab ala le ta fun ni tira ọ̀rọ̀ mo pè yín o ṣe rí àyà yìí àyà àmọ̀dínà ni àwọn yẹ̀wúdí àti nọ̀sára nọ́mbà nọ́bì agiu lórí abrahamu kí àwọn ara ní bàbá àgbàgbọ́ wa ni ọlọ́ni kí lẹ̀ ń sọ yìí. Nímọ̀ tó ẹ jí nàbí ìbẹ̀rẹ̀ yìí. Kí ló dé tẹ̀ ń jiyàn nípa abrahamu náà kí lẹ̀ mọ̀ ń pa ẹ̀ náà. Ọlọ́wà fún ọ lésì wípé. Ọmọ ohun ti lè ti ta ọ̀rọ̀ àti wẹ̀ ní ìjìnlẹ̀ ilẹ̀ mi ń bà dé. Ṣé bí ta ọ̀rẹ́ tà tó wà lọ́wọ́ yín ta fún Mọ́sè àti ìjìnlẹ̀ àti Jésù ṣé bí ẹ̀yìn ọ̀rẹ́ yìí ló délé ìta Ábúráhàmù ti kú tán. Tọ́lẹ̀ ìjọba ágìlú ló ń dẹ́mọ̀. Ẹ̀gbọ́n mi yé. Wọ́n wá ké tẹ́mà ágìlú lórí tẹ́mà. Wọ́n máa ń fún. Tàwọ́lẹ́tà júwe níbo. Wọ́n máa ń sin láti tàwọ́rẹ́ àtúwọ́lẹ́ ìjìnlẹ̀ ilẹ̀ mi ń bá di ìpàdé. Ẹyẹ ló sọ kalẹ̀ ṣe ṣe làákà yẹn ni. Ábúráhàmù ka tàwọ́lẹ́tà rí kò rí ìjìnlẹ̀ rí. Ọlọ́run ọ̀hún ṣàì fún ọlọ́run ṣàì yàn kó ẹ máa ájú òṣè o torí ẹ̀ mọ́ ń pa ẹ̀ o. Ẹ máa ìyẹn má sọ tẹ́mọ̀ lára tí wọ́n mọ̀ ni ọ̀rọ̀ Isaac àti Ismaila. Isaac kọ́ lọ́mọ ìlérí Ismaila ni ìyẹn ló bí àyè táwa ń lọ lẹ́nì. Wọ́n lóye kí ni òun ló bí àyè tá à ń lọ lẹ́nì. Ábúráhàmù ló ṣàdéhùn. Àdéhùn tó ṣe Kùránì ò la o.
Tori Quran chapter 2 verse 124. Olorun try eni. Abraham pass. Se to ba try mi ati e sale pass iru e. No do story kan agba Abraham so pe Olorun ba fun Olorun ba bi ja story ni eno anyway. Ko wa fi rubo fo Olorun. Could I be more until on the age of 89? Age of 89. Sarah Wani 79 by 10 years. Laura Vigu Sarah Law, Biblical record Dunio. Egomi, Biblical record. To Russia was all the way ago. The one show me go. Ti ma so eyo kan meta kun awon ota Olorun a ko ti eyo kan yen wa jaru tu so be o egbegbe le si video alaja de emi ko mo si wa si lori e kin tun la ke le ma tun gbo agbe siga lo gba research to de gba ni pe Olorun ka iran ta le fun wa ninu Quran aja ikoko ejo won sinu e awon to lo nse aja ikoko ejo le won fun lawon Israeli aya wa lori yen pombele pe gbogbo eran to ko to wa si le yan gan to ba le pe ranko egbe eje omo Israeli ewo ni won gboro je aya Quran wa lori e Olorun so ta muslimi ta le je in ta le je a gboro je lede ninu gbogbo a le je lede oku nbe ti eran a le je eran to ba ku fun ara a gboro je eni kan wa ni to ba ri to gbo Olorun so pe Olorun da ko aja nu Quran eja ta nje se buku la nje wa lo kulele ja ta pa le joku nbe ti eja iro le pa o njoku nbe ti eje lo so e lo so na to nsin eja to ni fish pond e lo be teja ba ti ku ma le foni ko se je mo ti o ti ogun ta mi det eya to ba kuso mi fun ara e ko le se je o ma baje ni o to tu ba ti ku ko ma lo le e ni ri to ba ti wa n baje lo se ma lefo eleja ma n so lu ni won e je so ale joku nbe ti eja ma ko gba yin o gbogbo eja temi ati e nje o ma n ko ja e laaye ni awon o se ma pa isira kan pa pelu freezer ko sa ti ku bo e ku je laaye nu omi ni e wa lo freeze e abi ke yo ifun e ku o ke wa ko e ti pa niyan na so ma ndu eja lorun ni mo do ri ke won je ronu rara won je se lakai e ko le ko awon alemi won ni o àìsàn ń ṣe wọn wọn sì mọ wọn lè lọ́gùn sí gbọ́dọ̀ rí àti ọ̀la wọn àti rọ̀sùn alọ́bì ẹ̀dá ọ̀sọ̀ ṣe bí ẹ̀ka sọ́ọ̀tún náà ṣe mí verse 3 and 4 ó ní mọ́yì àti kù á lè lè wá Ìwà. Ẹ wá lọ́nà bíi àlejò kún bété ewọ̀ àná bíi ẹ̀kọ́ ọ̀sọ́ lọ́nà lẹ́nu ewọ̀ ni ọ̀yẹ́sọ́ lọ́wọ́ apá àwa ló yẹ ká fura síra wa pé kí lọ lọ́n wí kí lànà bíi wí yẹ́nu ọ̀yẹ́ wa mo sọ wọ́n yí pé yasíkì àdìsì
ikan do evil ikan mo do ikan kini le nda ala mu ni kini qur'ani so kila disi wi kwa logo logo go so kadi so to salaye e te ba ri hadisi kan te ri trace enu qur'an te ri gibu ni ise ni loju kokoro pe te ba nse o da te ba se ko se se nbe gbogbo hadisi anabi to ba wa lati inu qur'an oran yan ni oran yan ni e to lo salaye qur'ani fun wa ni be na ni oro alajade oro elejo oro ikoko qur'ani o soro npa rara ola nabi so pe gbogbo eran eleyan ogun agbodo je hadisi awa ko lo nba we awon yehudi ni anobi n salaye aya yen fun omo dina ni ko n sawa e lo wa aya yen lo wo dada ebe ina ka sotu sotu so imaida ko se imaida nsa iro sotu aniyan na abi sotu aniyan kura number 6 I think that's 145 or so about 24 elo wo olohun la to godo je ni israeli fun awon israeli ni modina elo bi ta disi yen ti to di sele ko se moka modina ni ba lo bi se nsala yoro ko jiju inu hadisi e gbogbo bi le loko ko se sina awon yehudi ni awon to ti le loko ki aya qur'ani to de to je muslimi ko ti saya ngba yen ni o ko saya ngba yen ngba ta aya o egba ti de won le ko fun muslimi mo e se wa so pe ngba ta lo bi so pe lo gbe iwe yi wa ko wa ni iwe yin awa lo nba wi awon bi kini iwe yi so e se e ka iwe yi ni ke le won loko e lo le loko pa kílódé bi ni pé alóbìn kọjá lọ́jọ́ kan wọ́n wá na yehudi kan lẹ́gba wọ́n wá fi èédú kùn lójú kó lè dàbí lárúbáwá ẹnìkan ni ó ń ṣe ọlọ́run anẹni ẹni kí ló ṣe ọlọ́run ṣe ìṣìná kílódé ẹ̀nà lẹ́gba wọ́n ni àgbà tó pé ẹgba nìwọ́ mú wá hadisi ẹ̀ wà tó ń kà dáadáa àwọn alábòsí yìí o wọ́n nítorí ká ẹgbà nìwọ́ mú wá ẹgbà ni kíni nìwọ́ mú wá lọ́lọ́run fi ràn wọ́n nu qur'ani ìwọ́dé ń lò bẹ́ẹ̀ àlọ́gbà lókè kíni ìwé yìí sọ tóyìn tó lọ́ọ́ sọ ni pé inú sọ́ọ̀tù maida ọlọ́run àwọn táwọn fún tíra kó wọ́n fi dájọ́ ìyàwó yehudi ní mọ̀dínà sọ́ọ̀tù maida verse 46 wọ́n lè fi ń dájọ́ dọ̀la láàrin ara wọn bó ti ẹgbẹ́ ìdájọ́ yẹn wúlò mọ́ olóòtú kánsù ìdájọ́ ọtí wọn ó ti qur'an lé wọn lórí aláwọ̀ ara ẹlọgbẹ́ ìwé wa ẹlọgbẹ́ ta òré ta wá ṣé wọn tó kàn dẹ́mu iṣẹ́ ta ṣe ọ̀tá ọlọ́run ni wọn ọ̀tá ọlọ́run taratara wà láìta lọ́tá ọlọ́run gidi ni wọn torí táwọn ò lè ṣe lọ́ ṣe ń kàn dẹ́mu wà èyí tó dẹ̀ lè ṣe 2.9 mílíọ̀nù ní fọjọ́ méjì o de le afford ye egbe oye ko si afford ejo ta be si wa ti ka si ma se launching wa si launching wa si ako se launching wa si wa si fun adugbo yi o abi fun na ogba kan ako ko ojo na fun wa si fun wa si jo meji mo si le wesi owo gan o bàbá amú ìdínbélú ajani ọlọ́jàrí wọn pé bàbá ògbà 1 million rí bó ṣe kàǹkà tó lámìlà kátó ọgbà 1 million rí kẹ́ǹkan máa gba 2.9 million fún wa sí inú ọgbà fọjọ́ méjì ayédègọ̀ tó bẹ́ẹ̀ gẹ́ wọ́n dẹ̀ ń dà wọ́n kàn wé sí owó wa lásán tó tó 2.9 million wà láàyè
aṣíwájú ọdún mẹ́ta lọ́sọ̀ọ̀sẹ̀ tá a bá jáde lẹ́kọ̀ọ́ ni o. Kágàn wà ká máa bọ́ sí ajangbadì, ká bọ́ sí Ṣomolú, ká bọ́ sí Mushi, Orílẹ̀, Sango, Ìjókòó. Owó ọdún mẹ́ta láyé yìí náà tí pọ́n iná mi lọ yẹn. Táwọn kan wọ́n fọjọ́ méjì péré. Ẹ gbá yóò ní láàká yìí gan. Àbí ẹ máa wo ti ń yàre. Ẹ ṣàgbọ́dọ̀ gba Islam ṣá. Ọlọ́ni. Wọ́n ìsìnkú tẹ̀lé ìbílẹ̀ ìmọ̀ràbù òbí kẹlẹ̀mọ̀ àti fàtàmà ọ̀nà. Aya ò là ń lò. Àti kú ọbẹ̀. Náà bọ́ ọlọ́ni ké. Wọ́n ní ọ̀rọ̀ lé yá. Wọ́n á ní ọ̀rọ̀ ajá tí wọ́n bá bọ̀. Gbèsè ìga ló gbá research. Pé nínú ìsìláàmù ajá ò ń ṣe àràún fẹ́ tó bá mọ̀ ọ́ jẹ. Ejò kò ń ṣe àràún fẹ́ tó bá mọ̀ ọ́ jẹ. Ẹ bá lè jẹ́ kó jẹ́ pé mi ò láìkí ẹ̀. Magami kan wá pè mí lánàá pé ẹjọ́ sà ṣe a lè fajá pa léyà mo ń lọ fi pa ọdẹ. Bẹ́ẹ̀ rí pé dìdìrín ni bí ò bá wa gọ̀ pin. Mo á ní òkè ṣó lè fi ewúrẹ́ pa léyà. Ó ní kò ṣe pa ajá àfẹjá pa léyà ló gbòógọ̀. Ṣé ewúrẹ́ ìwọ̀ tún lè wúrẹ́? Mo kò wọlé ọmọ mọ̀ mí náà mọ̀ ọ́pọ̀ bẹ́ẹ̀. Mo ní kò wọlé yà náà kò wọlé yà. Ẹran tẹ gbọ́dọ̀ pọ́dún kan gbáko. Ó gbọ́dọ̀ gbọ́ ọdún kan. Ó gbọ́dọ̀ pé wọ́n yí à kẹ́tọ́ lè pa léyà. So iléyà tó kọjá ó gbọ́dọ̀ ọdún kan máa di léyà eléyìí kó tó wọlé yá. Àgbò wọlé yá, màálù wọlé yá. So kí láwọn bá dá. Mo lọ rí pé agbésìnkú á ṣe ìsáàṣì yẹn. Ó dẹ̀ kó ìdájọ́ tó kọ́ sọ mo ni ẹ́. Ìta máa ń gbọ́ ni pé wọ́n ìpín ìtajà ọkọ̀ lè mọ́ wù náà. Ó ní ẹ̀mọ́ níbi ẹ̀bí ìṣe máa ń gbọ́ nìyẹn ó yà mí lẹ́nu. Ó dẹ̀ kó tíra wá. Wàhálà ẹjọ́ ẹ gbóná gan. Gbogbo àáfàá tó mọ́ tó wò wá ò lè pè wọlé. Wọ́n wo wọ́n lè di bọ́ǹkì pé lọ́ ló pa. Lẹ́yìn tó wá ń ṣe tán kódà ọba wa alágbájì. Bàbá Làbíbù wọn náà pè wọlé. Wọ́n ní láìbírì làwọn wà báyìí báyìí pé ìtàn àfàìtó sọ wọn ò tún gbọ́rí. A fẹ́ ṣe ìsáàṣì lórí ẹ̀. Bọ̀ṣẹ́ láwọn jàn mọ́n tán ní kọ́mọ́ kínní mi yẹn. Ẹ má da olówó. Ẹni tó bá rú lójú inú wọn kó bọ́ ọ̀tá. Kájú wá ṣe dìbéètì lórí ajá jíjẹ. Wọ́n mọ̀ kankan. Wọ́n wọ́n fi rògbọ̀n kó lómi ọbẹ̀ lásán ni àti ká baṣọ jẹ́. Ẹnà ọgàn gba ayé lásán ni. Tọ́lá ọmọ kankan ó ti dójú ẹ̀. Fọlọ́fọ́lọ́ dẹ̀ lọ́n tẹ̀lé. Wọ́n ní àbá kan sọ bẹ́ẹ̀. Ìwọ́ jáde náà tó wá lẹ́rìí jáde. Àdìsí tẹ́ ẹ mú wá yẹn ni tó bí àdìsí ẹ̀ màá lè púfù ẹ̀ fún yín. Ẹ máa kan gba yín o. Jáde nígbà máa já já. Ẹ bá nífẹ̀ẹ́ ẹ̀ kó jẹ́. Ẹ má láìkí ẹ̀ kó jẹ́ kì í ṣàràámù. Ejò eṣe àràámù. Tẹ bá lẹ́rìí ẹ kó jáde ẹja jọ sọ. Àdìsí kan ṣe tó ń lò náà nìyẹn. Wọ́n lè gbá àdìsí yẹn yé ni. Wọ́n ti wá di ọkàn pé à ní gbàṣẹ. A máa bá ọ̀bọ ẹ kan lẹ̀sẹ̀. Ẹ kọ́ ẹ lẹ gé mi dìde. Ẹ gèbè ní ọ̀lọ́gbọ́n lọ. A máa tẹja mí ìwọlẹ̀ níbo. Ẹ kọ́ ẹ rán mi iṣẹ́. Ìwà láyé kọ́ ẹ rán mi iṣẹ́ ọlọ́ọ̀ni. Kódà ó dá mi lójú dá gbọ́dọ̀ rán mi iṣẹ́ kò ń ṣe èyí báwo. Ẹ ń yọ wọn sí máa ń fọ wàhálà ni. Ìgbà mo ti kó ìrìn àjọ mọ́ ẹ̀yìn agbájá gbógun síra wa ni. Ṣé gbogbo mi ti ṣe lórí mi? Ẹ máa ń jábọ̀ bọ̀ ni. Kò lẹ́tí ìyẹ́ yín náà.
ti wa lo ba bo sinu kokoto kete kan to mo pe jamiu olodun lo ranse abi mo wa di wahala si lorun imi ti nkeu abi mi mo no u mi mo so imu imu ari soro aye yi e mo fo enu ga ki lo so se ko e ke ronu ni wa olodun ba tun won se sa tọlọ ba fe be yin o dori olodun se ro be le awon ti ba da ti ba to ba le tanu ninu emi o ba n jado owo emi o need owo ma so fun yin mi o need owo rara ka sisa ti ma bo e o nile meta n ko yi olodun ma je iruwe ma ta meji danu yan orun pa ma ni mo sola were kan bi kan o sin to fa aye aye mumu laya awon ni o feran aye o da ki n to an made bo ko ma lo je channel lo je ti ni songun lo se aljanna na bi kini songun aljanna ni e se wa la kan ye to bayi be re gunu mo to te ko jo ẹ̀rẹ̀gún méjì lẹ́ẹ̀kan ló wọ̀n bí í dáa inú ẹ̀kọ́ ẹlẹ́ máa wà ẹ̀kọ́ wà bọ́ọ̀nù epo mọ́ ètò kù ni bí bẹ́ẹ̀rì ṣe fẹ́ tó 6x6 o ò lè kọjá bí tó wà bó yín jọ́njọ́ ẹ̀nà mílùú lára òun mílùú lára òun náà àgọ́nìlọ́run sùn yẹn fífẹ́ ló bẹ́ẹ̀dì yìí tán fífẹ́ sùn díẹ̀ báyìí àtúnsùn báyìí ó ní sùn mọ́jú tó rò ní rọrùn sùn ó fẹ́ sun gbogbo ẹ̀ tó fẹ́ máa yí báyìí pé kó lè wọ̀n mímú lè sun tọ́sẹ̀ ó ní sùn mọ́jú ni ó lè sùn mọ́jú orí afọ ẹ pa kí ni àmàgá bọ́ọ̀lá ni pé ọ̀la ọ̀yẹ̀wù dí nínú sọ́ọ̀tù ìmùràn tí wọ́n kà ní fásitì 5 ọ̀la ni kò ní tán lè ṣe o wọn ọmọ ń pa abrahamu o torí ta ọ̀rẹ́ ta àti ọ̀rọ̀ jésù ẹ̀yìn abrahamu ló dé wọn sọ pé ọmọ ìlérí táwọn kírísítẹ́nì sọ wípé áísíkì ń rọ ni wọ́n ń pa ibi tó yìí dáwọ́ aláàlẹ̀ rèé Genesis chapter 11 verse 2 ló dáwọ́ aláàlẹ̀ kò dẹ̀ sí ní tóbi dáwọ́ aláàlẹ̀ Genesis 22 ni verse 2 ẹnu ìlà ara rẹ̀ àwọn tó kọ bíbélì tí wọ́n tún kọ tó sọ di story book ìgbà tó máa dá ta òré tà kọ tó sọ ní májèmú láéláé ọ̀rọ̀ mọ́sẹ̀ wọ́n ti fìfẹ́ inú wọn síbẹ̀ àwọn náà mọ̀ dájú ṣáká wípé ismaila làkọ́kọ́ bí kó tó kan isiaki according to biblical record 14 years ọdún mẹ́rìnlá ni ismaila gbà lọ́wọ́ isaac bẹ́ẹ̀ni bàbá ẹ̀ ni kì í ṣẹ̀gbọ́n bàbá ẹ̀ ni 14 years ló wà láàrin àwọn méjèèjì torí ngbà tó pé 13 ni màláìkà wá bá sarah pé ọdún tó ń bọ̀ wá lóyún ó dẹ̀ ló lọ́dún tó ń bọ̀ ó ti pé 14 àbí ẹ̀rọ bẹ́ẹ̀ni tẹ̀síwájú kí ló wẹ ẹgbẹ́ wẹ́ sọ o olúwa sì fún abrahamu wípé mú ọmọ ọrẹ kan ṣoṣo nísinsìnyí isaki mú ọmọ ọrẹ kan ṣoṣo ìbéèrè ni pé ẹgbẹ́ àwọn náà ti jábọ́ ti dára ọlámù ọba ti má lo kan ṣoṣo ọba ti ní mú ọmọ rẹ isaki kò ní sí kwẹ́sàn míì mọ́ àgbọ̀n pé méjì ló kúkú ní ọlọ́run ní mú kan bẹ̀ ni ọlọ́run ṣe kí ni mú kan bẹ̀ ó ṣàní méjì mú kan bẹ̀ nígbà tó wá mú tó ní ọmọ kan ṣoṣo ẹ wá fi isaaki nígbà ismaila wà kò lè báìbù máa ń parọ́ gan
Ismael àti Isaac wọ́n jọ gbé tán fi kú ni. Mo ṣe mọ̀ wọ́n ti dàtàn rú. Wọ́n sọ fún yín Báíbù àrọ́bá lásán ni àrọ́bá. Irọ́ ọ̀tàn làrọ́bá irọ́ ọ̀tàn ni. A ní kẹ́ máa yá òwe àwọn ọ̀rọ̀ òwe kan padà. Nínú ìgbésí làákà yìí, ọmọdé yóò bá bá tàn. A bá àrọ́bá. Àrọ́bá ni bá bá tàn. Irọ́ òsì. Mo sọ fún analysis kan. Fún àpẹẹrẹ, dádì mi ròyìn ìgbésí ayé ẹ̀ fún mi. Ṣé ẹ gbé kò lè pa wọ́n fẹ́ mi? Jamiu, mo ṣe báyìí rí o. Jamiu, mo ṣe báyìí rí o. A sọ dáadáa tó ṣe. A sọ àìdá tó ṣe fún mi. Ṣé ẹ pé direct ìtàn nìyẹn. Ọmọ tèmi wá bí. Mo fẹ́ pàtàn dádì mi fún. Ṣé wọ́n bí mi dá? Kí n sọ àìdá dádì mi fún ọmọ mi. Màá ya sọ ohun tó dùn. Torí pé èmi náà ò ní fẹ́ kó mọ̀ mí sọ àìdá ń pa mi sí máa lọ tán. Yorùbá nílò aká ìdí ẹ o. Wọ́n á bá fẹ́ sin ẹ̀gbọ́n ẹ̀ ní o kó má burú ẹ̀dá ní. Ẹ mọ tí wọ́n lọ sọ ẹni pé bí mo yẹ ń sẹ̀gbọ́n mi tí mi bá kó mi lọ sí mi náà bẹ́ẹ̀ o. Ṣé mi fẹ́ kó mo tèmi rò mí láì dá sí máa lọ tán ni. Wà ní pé irọ́ ọ̀tàn ni máa pa. Màá yí dádì mi kọjá ni pé àdádì mi kò sí ẹni tó da tó láyé. Ẹ Rasaki èèyàn re láyé lọ́run ni. So ọmọ tèmi náà sọ the same thing. Ṣèyí wá bá bàbá àtọ̀ irọ́ ọ̀tọ̀ lè máa pa fún. Mi jẹ́ sọ bẹ́ẹ̀ láéláé. So àrọ́bá ni bíbélì gbé wá. Àrọ́bá ẹni tó yá àrọ́bá. Aláàkọ́ nígbà tó ń sọ pé Isaac Abraham lé Isaac jáde. Ọ ló lè jáde. Ibi tí Abraham ń gbéjọ́ náà lọ́nà báíbù ò lè sọ pé báyìí ni. Bọ̀ Quran jẹ́ káwọn ibi tó wà. Ibi tí Abraham gbé Saudi Arabia ni. Màá prove ẹ̀ fún yín o. Ibi tó gbé Saudi Arabia ni. Torí pé in tó dá wàhálà ẹ̀kọ́ ẹyọ kan ṣo ni. Láàrin Sarah àti Agari. Ọlọ́run ṣàdéhùn fún Abraham. Alayhi salatu wa salam. Torí pé bàbá tó bá Abraham abọ̀rìṣà ni. Mo lè máa ń sọ fún yín. Bàbá ànábì Muhammadu. Àti ìyá ẹ̀ wọ́n sínú náà o. Àáfàá tó bá sọ bẹ́ẹ̀ ó rẹ̀ wọ́n ní o. Ẹ mọ bó ṣe rẹ̀ wọ́n. Wọ́n níjọ́ kan nínú Sahih Muslim hadith 203. Wọ́n ní nǹkan abánábì. Ẹni yẹn kẹfìrí bàbá ẹ̀. Ẹ máa gbọ́ hadith yẹn o. Ẹ gbọ́ hadith yẹn dọ̀yìn fún ni. Kódà àwọn ọdún òní. Wọ́n ṣàlàyé wọ́n tọ́ bàdísì yẹn ni. Kò ní ìdíkẹ́ṣẹ́ máa bèrè pé ta ló gbà wà. Èèyàn abánábì. Ẹ̀tọ́ abánábì yẹn mùsùlùmí ni. Òun náà gbà ìsìláàmù lójú ayé ànábì ni. Bàbá ẹ sì ti kú kánábì tó dé. Ẹ̀gbọ́n mi yé. Bàbá ẹ ti kú kánábì tó dé. Ànábì wọ́n ọgbẹ́ wa ní ìwọ̀ Muhammadu. Níbo ni bàbá mi wà? Ànábì ni bàbá ẹ wà nùnà. Bàbá ẹ ló béèrè. Ó wà nùnà. Ṣé mọ̀ inú ẹ̀ wá bàjẹ́ kò dàbí àwọn jàbàtà tí ni wọ́n ń dùn? Àwọn máa lè. Àwọn máa lè. Ó ní bàbá mi òun ló máa gbé ọ̀pá aná dání níjọ́ ìdájọ́ ọmọ wèrè. Bàbá tó lọ sí Cairo tó lọ kéwú. Ọmọ àṣẹrẹ yẹn ṣe ọ̀pọ̀ ọmọ àṣẹrẹ fún. Ọmọ àṣọ bẹ́ẹ̀ lẹ́yìn ikú òun náà pé dádì mi o wọ́n dá ìsìláàmù rú gan àwọn ọmọ àdọ̀pá àwọn ọmọ lọ́jọ́ ìdájọ́. Ó máa bímọ ọrú ẹ̀ yẹn ṣú ọ̀pá. Kí lọ́rọ̀ ni pé àwọn wa ni pé ojú ẹ̀ kúrò. Inú ẹ̀ bàjẹ́
baba keferi ni o inu e tun baje baba mi so ke o wa nu na ara wa ri pe inu e ba ya ni wa ni pada ogbe ni temi na wa nu na iyan se wa rerin pe ah same same ejo ba le jora won ni nbe ka analyze this yen ni o ba le jora won ni ibere wa ni pe ta lo wa to lo so nu ara ngbagbe aya yen olorun mi ni fi iya je ilu kan ari yo ko ran ojise si won na mi ni punish orile ede kan ari ka ko ran ojise si won na ojise wo la ran si awon mo laroba wa wa like osi to lo ndi di so wa na bi ni olorun ni aro mu ase wa sinu re gbete lori facebook ni o olorun la ran wo sawon ta ran ojise si ri laye koso yo to wa si mo kari kosi kosi ra kosi wa lai kosi olorun lo so ah ko ran lo so be ejo awon to won o lana bi olorun bo le si ma olorun ma wo na ta lo wa su fun baba nabi ti o fi gba ta lo wa su fun iya e ti o fi gba to ke da lobi olorun to ri ku o meji ti ku ko ko to gboju ko to bi baba ti ku won bi o podu mefa ni ya na oku e kilo wa ku e wa ni iya e baba ma wo na enu yin de gba enu yin gba e tun duru le lori inu mi wa dun group kan ti ta won kan dale baba kan an be o fire won ni ah o fire won ju ikan wa ni ah seri ah awon gini awon jomo won le gan o jomo la mejeji o ikan ni afa wa ni o de tun tan won la afa wa ni agba e la afa ejo sa baba anabi nbo na wa didirin ton bi lere o ro pon pon won le ni kon kon fe yeye unu group ni inu e ti dun lo wa ni ge bi adisi bayi o wa nuna baba kon afu lesi iyen sa fe de wahala nu group yen bobo to wa bi lere jomo la mejeji o yen wa ni afa wa in fact is the one yen da ko la adisi yen gan o jina sugbon lowo temi ko wole walai o ba yo ye gan o ba ma pre odi enu facebook me ma gbo group me funny gan o ba yo ba ye gidi gan ni oni ah ah eyin lo le gbesi la ka afa wa ta ngba ki o lowo yi won silence o boye pari to ku mo se la ka eni won go ma ka test won go ma ka piwe la soke ba wa won ni wo ikimo to wa n die rara ki la fe da me won bo to n to go da su ko ba won mo la di na ogbon ogbe ni mo e jisi no go to yen in to ba slam wa je da ro yin ni yen ogbon ogbe o wa gba ya qur'an je o so lo lo won to so ni to ba so lo so ma lo aya olorun wo be zakaru ila ulal bab ọ̀rọ̀ tí mo sọ yìí o kò sẹ́ tó ní àfúní làákàyè ilà olóòlì alibẹ́ ọmọ àníkàyọ̀ làákàyè dànù nínú ẹ̀sìn pé kò wúlò ìmọ̀ ló làdí ní pẹ̀lú ọgbọ́n má jẹ́ mr fọlọfọlọ wọn á bá yí ẹ jẹ tó mọ tí wọn ò lè gbarú ẹ kó ṣerú ẹ ẹyìn rọmọ wọn tó lè dúró kí wọn rí ẹ ṣẹdá àwọn ọmọ wọn mọ àwọn ọ̀gá yín onírìngbọ̀n yín dáhùn wọn iṣẹ́ yín dáhùn mọ́ wọn mọ̀ wọn ní kó wọn jáde àwọn kọ́ ìdí ń kọ̀rọ̀ wọn abáyé ẹ̀ ń jẹ́ pé ìyá kẹfẹ́ ni wọ́n bàbá kẹfẹ́ ni wọ́n wọn lọ gbọ́ súná yìí àbọ̀ gbọ́ súná dànù mákulẹ̀ kún yẹ mákulẹ̀ nípa irọ́ náà ń pa o ó ń tàn yín ni o ìkúnlẹ̀ ò bẹ̀sìn jẹ́ o ìdọ̀bà lẹ̀ ò bẹ̀sìn jẹ́ rárá now wọ́n ní ànábì ibrahim ihun tó dá wàhálà alẹ̀ sáàrin sarah àti agari mọ́kà ni saudi arabia ilẹ̀ yẹn ló dá wàhálà alẹ̀ òun náà ló dá wàhálà alẹ̀ láàrin mùsùlùmí àti àwọn yẹ̀wùdí ìtànà ṣẹlẹ̀ àwọn kìkìkiri yóò kọ̀ọ̀kan kìkìkiri yóò
ọlọ́dẹ àkẹfẹ́ ilé àwọn èèyàn àwọn èèyàn tí ẹ mọ gan àwọn ẹgbọn gbẹrí wọlé ni àwọn alẹ́ nímọ tí ó kàn wọn ni torí Genesis chapter 17 verse 8 lẹ́yìn tó náà ní kí Abraham kúrò lọ́dọ̀ bàbá ẹ̀ story yẹn pọ̀ gan ó pọ̀ gan ó pọ̀ gan ọlọ́run wá ṣàdéhùn fún Abraham pé ṣé o rí ilẹ̀ tó wò lọ́ọ̀kan yẹn màá jogún ẹ̀ fún ẹ àti àrọ́mọdọ́mọ ẹ tẹ̀síwájú kí ló wí. Èmi ó sì fi ilẹ̀ tí ìwọ ṣe àlejò níbẹ̀ fún ọ àti fún irú ọmọ rẹ lẹ́yìn rẹ. Gbàǹgbé láti vàṣẹ. Bẹ́ẹ̀ ni a kì yóò pe orúkọ rẹ ní Ábúrámù rọ. Farabalẹ̀ Genesis 17 verse kilo kai verse 8. Verse 5 mo ti ń gbé bọ̀ báyìí. Ó bẹ́ta. Bẹ́ẹ̀ ni a kì yóò sì pe orúkọ rẹ ní Ábúrámù rọ. Ó yá gbọ́ sórí yẹn gbé láti vàṣẹ wọn gbọ́ sórí yẹn díẹ̀. Nígbà tí Ábúrámù ẹ máa gbọ́ o. Sì di ẹni ọdún mọ́kàndínlọ́gọ́rùn-ún. Nígbà tó pé 99 years. Olúwa fara han Ábúrámù. Ọlọ́wà fara han. Ó sì fún pé. Ó wá sọ fún pé. Èmi ni Ọlọ́run Olódùmarè. Ó ti bí Ismaila ń gbà yẹn o. Ó ti bí Ismaila ń gbà yẹn o. Torí 89 Ismaila wá jẹ́ 10 years. Nígbà tó lọ padà fara wọn Ábúrámù again. Èmi ni Ọlọ́run Olódùmarè. Mọ́ọ̀rìn níwájú mi. Kò tí ì bí Áísíkì rárá o. Kò ì bí Áísíkì gbà yẹn o. Kí ìwọ kí ó sì pé. Tẹ̀síwájú. Èmi ó sì bá ọdá méjèmú mi. Màá bá ọdá májèmú mi. Èmi ó sì sọ ọ́ di púpọ̀ gidigidi. Màá sọ ẹ́ di èrò tó pọ̀ láyé. Ábúrámù sì dojúbolẹ̀. Ábúrámù wá dojúbolẹ̀. Ọlọ́run sì bá a sọ̀rọ̀ wípé. Ọlọ́run wá ń bá a sọ̀rọ̀ wípé. Bí ó ṣe ti èmi ni. Tó bá jẹ́ tèmi ni o. Kíyèsí. Májẹ̀mú mi wà pẹ̀lú rẹ. Májẹ̀mú èmi Ọlọ́run ó wà pẹ̀lú Ábúrámù. Ìwọ yóò sì ṣe bàbá orílẹ̀-èdè púpọ̀. Àdéhùn ni o. Wàá ṣe father of many nations. Bẹ́ẹ̀ ni a kì yóò porúkọ rẹ ní Ábúrámù mọ́. Láti èní lọ pẹ̀lú àdéhùn tí mo ń bá ẹ ṣe yìí mi ní pè ní Ábúrámù. Ábúrámù ló ń jẹ́ Ábúrámù kò ń ṣe Ham. A B R A M Ábúrámù. Àwa ní pè ní Ábúrámù mọ́. Bí kò ṣe Ábúrámù. Wàá máa di Ábúrámù. Ní orúkọ rẹ. Ẹnìkan mi lè gbé kí ni ìtumọ̀ Ibrahim mo ní kò ní ìtumọ̀. Oni mo ní kò ní tiwọn ọlọ́run kọ́ìn ní ẹni ó kọ́ìn láti Ábúrámù sí Ibrahim kọ́ìn lè pè nílẹ̀ lárúbáwá ẹ̀gbọ́n mi yé bọ́lá ṣe kọ́ìn Mósè sí Musa tó kọ́ìn Dáfídì sí Dáúdà tọ́lọ́run kọ́ìn Sọlọ́mọ́nù sí Sulaimán tọ́lọ́run kọ́ìn Zulkarnain wọ́n ti kọ́ìn yẹn ní òye mi Alexander Zulkarnain kò jọ́ra wọn náà ẹ̀gbọ́n yé ẹ̀gbọ́n jọ́ra wọn Alexander kọ́ ni Zulkarnain láéláé Alexander kọ́ tó Alexander tó ń sọ yẹn kẹfẹ́ nínú òun Zulkarnain ẹ̀yin ọlọ́run ni so kò jọ́ra wọn àlejò àìsàn àsìkò yìí láyé láàlè tú sí ibẹ̀ kò pọ́síbù kò tí ẹ jọra wọn ẹ̀rẹ́ tún jésù sí isa bá lóye jọra wọn jésù isa tó jọra wọn ni. Bẹ́ẹ̀ ni. Jésù lè máa tún sí isa yẹn ló wọlé torí jésù yẹn èdè greek ni kò ṣèdè ebéru. Bẹ́ẹ̀ ni a kì yóò porúkọ rẹ ní Ábúrámù. Bẹ́ẹ̀ ni. Mọ́ bí kò ṣe Ábúrámù. Bẹ́ẹ̀ ni. Ní orúkọ rẹ yóò máa jẹ. Nítorí tí mo ti sọ ọ́ di bàbá orílẹ̀-èdè tó pọ̀. Ọmọ ni mo sọ ẹ́ di bàbá orílẹ̀-èdè tó pọ̀. Ìtumọ̀ Ábúrámù gangan nìyẹn. Èmi ó sì mú ọ bí sí ikú pọ̀. Màá jẹ́ bí sú gbogbo ẹ̀. Ọ̀pọ̀ orílẹ̀-èdè ni èmi ó sì mú ti ọ̀dọ̀ rẹ wá. Tẹ̀síwájú. Àti àwọn ọba ni yóò ti inú rẹ jáde wá. Àwọn ọba lọ́ máa ti inú ẹ jáde wá àwọn ọba. Èmi ó sì gbé májẹ̀mú mi kalẹ̀ láàrin tèmi ti rẹ̀. Ọlọ́run wa ni ti máa ń ṣe rè
ma gbe kọmọ kan kale laarin temi ati e ati laarin iru omo re leyin re ati laarin iru omo re leyin re ni iran iran won de meje mo aye raye o ma je everlasting covenant lati ma se tesiwaju re eh ati ti iru omo re leyin re olorun ni ati omo le tesiwaju emi o si fi ile ti iwo se alejo nibe fun o seri Abraham ibi to gbe gangan lọlọrun so yi o ibi to wa njo na lohun alejo ni nbe alejo la Abraham wa njo yen lohun lọlọrun e wa wa o so ibi to wa yi ile ti ro tin se alejo nibe fun o ibi to tin se ati po yi to je alejo nbe yi ma fun e ati fun iru omo re leyin re ma de fun iru omo re leyin re gbogbo ile kenodi ni ni titi lai lai lani lo ma je ti e titi lai lai emi o si o to boni le kenani wa boni le kenani wa ile ti o wa ye awon yehudi ati nosara ki christian to gbori wole wa re o christian gbori wole ni o nti o kan na nda si o ni jo to lo hun sade hun yi won ti bi Isaac Ismaila njo odun mewa njo na lohun koda gan ngba to tun ya ngba to ma pe 100 years abi ki mo ti enso iro odun mewa ma ko mewa ke mewa ko o tori nigba to ma da toto fun ni va 25 fu be yen na àti ismaili ọmọ rẹ ọkùnrin jẹ ẹni ọdún mẹtàlá ọmọ 13 years gan ni jẹ 17-25 abrahamu ń jẹ ọmọ 99 abrahamu jẹ ọmọ ẹni ọkàndínlọgọrùn ọdún 99 abrahamu jọ náà lọhùn ismaili ń jẹ 13 years that is to say ọmọ 86 náà ti bí abrahamu náà ti bí ismaili wọn ti bí isaaki rárá kò tí ẹ tí ìdè wọn ìlóyún ẹ àdéhùn tó lọ́wọ́ ṣe yánnà lọ́wọ́ yẹn àdéhùn láàrin abrahamu àti àwọn àrọ́mọdọ́mọ ismaila ni kò ń ṣe Isaac wọn kò lè yí àwọn màá lè ṣàlàyé ẹ̀sùn máa yẹ yín díẹ̀ bí màá ṣe lè parí ẹ̀ ọlọ́wọ́ ṣàdéhùn bí màá fún ẹ ńlẹ̀ o gbogbo sórí yẹn ṣá lọ wọn lọ lé ismaila jáde ó lọ bì kan ó lọ gbé bì kan kó o báìbù wa padà jẹ́wọ́ pé ẹ wá o ó mọ̀ pé àwọn ọkọ ọlọ́run ṣàdéhùn fún àwọn ọ̀pọ̀ ọlọ́run má déhùn ẹ̀ ṣe ni ọlọ́run ní má déhùn ṣe lọ́dọ̀ ta ni táwọn bẹ̀rù yín náà táwọn bẹ̀rù nínú ìṣẹ́ apostolic Acts 7:5 o wa so pe Olorun o se Olorun mu se Olorun ni mo kini se Olorun ko o mu se to gbe nkan lo nba wi ni o se ye yin ko si fun ni nikan eh o na ni ko si fun ni nikan Olorun ni babu ni Olorun fa Abraham ni ni eyo kan ani to bi ese ile kan koda 1+2 ṣùgbọ́n ó lérí pé òun ò fi fún un ní ilẹ̀ ìdè ṣùgbọ́n ọlọ́run ní fún Abrahamu bí màá fún àwọn ọmọdé ọmọ ẹ nílẹ̀ ṣùgbọ́n kò fún ọ nílẹ̀ àti fún àwọn irú ọmọ rẹ̀ lẹ́yìn rẹ̀ nígbà tí kò tí ì ní ọmọ ṣe ti nísìn ẹ ṣe kó ti là á nígbà tí ò tí ì bí Isaac ó dẹ̀ ẹgbẹ́ ti ń sùn ṣáìdì gan ti sun lọ ẹgbọn tí bẹ ẹ sọ ṣá ẹ jọ ṣé kò tí ì lọmọ ńgbà tó lọ ṣàdéhùn ṣé wọn ti bí ismaila irú àwọn jẹ 13 years ìjọ náà lọhùn ìtọ ọlọhùn ni kí àdéhùn tó ṣe yẹn wọn rò pa Isaac ló ṣe é fún ni wọn ti gbàgbọ́ pé ó ti lọmọ kan ńlẹ̀ tó ń pè ní ismaila àwọn á sọ pé ọlọ́run ṣàdéhùn o kò sí fún ìṣe
ngba ti o ti lomo ti o ti ni Isaki so Ismaila n somo wahala ile keji to sele gangan niyan laarin awa atawon yehudi olowa royin pe wa n ti oye igbon to ye yin lo mo fe gbe ile kan kale sori ile ti mo promise yen gangan ba sare wo Isaiah chapter 20 verse 16 no Isaiah 28 verse 16 nitori na bayi ni oluwa jehova wi pe kiyesi emi gbe okuta kan kale ni sioni fun ipile mo bo woni mega ta nlo le ni je ya sibe lilo meka wa adewon olon ni ase olon si ni pelu to Quran chapter 3 and chapter 2 verse 196 surah al-baqara bibo kola ko leji ko ri sese lati egun lo jin ji masun 196 surah al-baqara verse 196 yo ba e ma gbo aso papa ni o ma kemi kan bi olo ni ki a si se ase pe ise hajj ase olon ni o ma so fun yin ke yan lo mo ka ase olon ni ka lo jerusalem ko sa se me a anaju lo ni a lo se excursion ni ile to tobi a ele ga Nigeria le go alai ada o to fe lo Jerusalem e pa won ni ta ta won le lo o ni gba to ba ti wu won ni won ti ma o ma announce mo wa pe ikonu awon presenter mo ko be bi sere ni no ma to ma pe no ma mo ni a e la se jo Jerusalem te lo yen awon bo le ma de se ma de Greek awon la de Greek mo mo ni ki lo le ni a aye n gbẹbẹ sa lọ ni ṣe ọjọ tẹlẹ wa ni adìẹ rómù bẹẹni rómù o rómù mo o wa ti dúró mbẹ kílẹ tó mọ ti ka wọn gbẹ passport sọwọ àwọn tó kún wọn lọ ni bọ Jerusalem o lè sa lọ tó bá lọ Jerusalem tó lọ rómù ìran ẹ ò pé bí ẹni tó lọ mọ́kà tí ó di mọ̀dínà kòkò yín o má dáa kí bá ló ṣe jọra wọn ẹtọ wọn àti ó gàrà fà á ni ò ṣáàjì ẹni lọ mẹta kan má lọ sí mọ̀dínà kọ́ ìyẹn wà lọ róòmù kò dé Jerusalem ẹ ó ìran ẹ ò pé ìyá so kò pé mọ́ ń sí nìyẹn ọ ni à ọ máa ń ka ni aṣá àwọn tó ń lọ Jerusalem yẹn tó ní róòmù náà ṣe máa ń lọ torí kí wọn fẹ ya torí wọn sún ọkùn afọ visa tó wá ti wá lọjọ mẹta ní ọjọ márùn ní Jerusalem wọn lọjọ márùn ní rome àbọjọ méjì ní rome kan tó jí wọn ti ka jésù náà ló ní kí wọn mọ sí báyìí jésù mo ṣọṣẹ jésù ọlọrẹ náà ni ká lọ Jerusalem kò láṣẹ ọlọrun rárá kódà èpè ló wà bẹ́ẹ̀ èpè màá sì bá wọn fa yẹn ẹ má lọ Jerusalem èpè lẹ́ lọ́gbà o èpè ni ẹlẹ́bẹ̀rẹ́kẹ́pè ni o ọlọ́ni kí ẹ ṣe iṣẹ́ hajj ọlọ́ni tẹ bá lọ́ọ́lọ́ ẹ ṣe iṣẹ́ hajj àti umura fún ọlọ́run ṣùgbọ́n ẹ mọ tó wá fọ́ ni ń bọ̀ ọdọ ńlọ ọmọ àwọn sí kò lè dín ọlọ́run gbọ́ last year private 1.4 this year kódà wọn ní 1.7 gan ni bọ̀ tó ní pé àwọn ọmọ afẹ́ sá kódà wọn kọ́ àti ọ̀tún ní lọ lélẹ̀ yìí wọ́n sì fi ṣàgbàdàárọ̀ yìí ẹnìkan láwọn táwọn sanwó fún pé kán sanwó fún sàrídìí wọ́n sì sanwó fún sàrídìí àárọ̀ yìí wọ́n ṣe wà lọ wọ́wọ́ mi lọ sun again
sa alaji kan o ni lo iya alaji ojo ani lo si Ghana ah ago lo Kano iya won de ti gba nation cup tan a de se yin bo ah ba tan ko lo Nigeria ni won se yin go akora won se yin won se yin eyin a yin lo kere ju ah yo le so fa won ara ile ko won de mo ka bayi o sa se yin ade ya ndu won ta to ba nbo ara fila ara tesibi ara jarabia atakaji so isa se onu yan si ni saudi ale ko na ah ah dada saudi ale gbe mo se ko wonu be yen ko si to na saudi to si be be ni o wa tun mura de ni be ni o o kan le ga la ilaha illallah ara fambo ko na o le se o mura o le se kini o le se o mura olo ni e se ise aji ati o mura fun olohun olohun ni e se ise aji ati o mura fun olohun subhan olohun subhan o bi a ba se yin bi a ba se yin mo ona te ba ri nira ki e fi ohun ti e ti o ba rorun ni ore ki e fi ranse to wa ni e gbodo wa iro don awon kan Dr. Congo Dr. Congo ko lo nje o DR ko o Democratic Republic of Congo lo nje be and Dr. Congo ko lo to ba gini Democratic Republic of Congo ni DR Congo sari na gbodo wa lodun yi tron ni Ebola pepa lo gbe kora news so kora to ma be kora pe akilode ta ni se ajo Ebola ni be wole ba yan ma ku lo ni Olorun mo to su bi yen ai so ko lo je Ebola o village to ti sele no n pe ni Ebola village e gbo mi ye gbo en to ko aisan yen wa South Africa village lo ti wa na ye pe ni aisan Ebola ko n to n je Ebola ilu lo n je Ebola ilu won mo ruko aisan yen won a foruko ilu yen pe mo ro ko ye yin e wa nkara te nkara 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 ilu lo n je be ilu lo n je Ankara koda okada te n okada ya la ilu n je be gini na ilu lo n je gini okay bọ́tọ́ ṣe bíi bẹ̀rẹ̀ ti máa ń ṣe kampala náà ìlú ló ń yẹ bẹ́ẹ̀ ní india kampala òun pọ̀ wa ò mọ̀ àwa kọ́ kampala wo aṣọ òkè ńkọ́ àwa nìyẹn bọ̀ ìlú kọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀ aṣọ ìlú òkè ìyá ìlú náà ni òkè ìlú òkè rè ẹlẹ́mọ̀ ẹ ṣe àti sọ bẹ́ẹ̀ àti gbọ́ mo ní ọlọ́run ni ẹ ṣe iṣẹ́ ajá tí ó mọ́ra fún ọlọ́run àṣẹ ọlọ́run ni kí ẹ sì ṣe fún ọlọ́run ẹ ṣe iṣẹ́ ajá àti mọ́ra fún ọlọ́run ṣùgbọ́n gbogbo tó bá lọ sí mọ́kà dandan ni kó o pẹran dandan ni sórí ẹran tẹ̀yìn ń pa yẹn ìjọ kan náà lájọ máa gúnran ẹni tó wà mọ́kà ẹni tó wà ń lé ẹjọ máa gúnran ni ṣé wàá rántí yẹn èyí máa pa fún wa láì ní gbogbo ẹran tó ń pa yẹn wọ́n lè pẹ̀rán 10 billion saudi wọn kó ogun ẹjọ wọn á pàkéèjì ẹ wọn á fi súnú agolo àbíkí wọn á mú oko fáwọn òlù tí yà ń jẹ ẹni náà lè burú ẹ̀kẹ́ jẹ lọ́lé o ibi òṣìṣẹ́ nǹkan lè jẹ èèyàn kó dáwọ́ ẹran fáwọn alálàájì má dá ẹran fún wọn o lọ́ọ̀bẹ̀ kó lọ pa fúnra ara ẹ lọ pa fúnra ara ẹ wọlé gbọdọ gúnran fúnra ara ẹ ẹran tí wà ń bí ọrẹ di wọn kò kàn débẹ kóra ni débẹ sanwó pọ sí pa síbẹ náà filẹ máa lọ tiẹ ìyá tó bá mówó ẹran dání abọlọrọ àkúrà lọhùn tó bá fi ẹran pa ó máa gbà wẹ mẹta lọhùn wọn lè ròyìn oorun tó wà ń bẹ lọwọ oorun burúkú oorun tààràtààrà tí èsì ò ní gbé ìyá. Ọlọ́run kí Áfíríkà gan o wàláì bí Áfíríkà ṣe wá pọ̀ tó náà
ni gbogbo Africa ko silu to dabi Eko. Eko lo tutu ju. Eko egbona ju. Ke tutu ju. Lo si Jos. Snow ma so snow, snow ma nbole snow. O ma nbole bayi ni snow. Bi ta yi tu ma nlo ni yen to mi bo ma nlo. But to won be ba de wa sa. Awon ni summer period, won ni winter period ni Jos. Awo ni summer ni winter. Meji wa ni erun ojo aboye oye ejo oye ejo oruko le ri mi oruke so lele esin lo si Maiduguri lowo yi to ba gbe omi lo ma gbona ma ho lu fun ara ni gban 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 ni iyan ateri si yen wa ku ah to jo ba de de na aroku ni la ilaha illallah bi saudi se wa yen ojo ro en ni a o wọ́n lè má rojo fọdún mẹ́rin tí ò ní kán ní mọ́ká o lè má rọ̀ tó bá fẹ́ràn wọ́n á wọnú kan á ṣíkà á bà ìmọ̀ọ́mọ́ àtọ́ba wa wọ bẹ̀ wọ́n á yan náfìlà méjì péré tó bá fi bọ́ọ̀ta pẹ́rẹ́ òjò máa pa wọ́n bọ́ọ̀ta ni tó bá tó wá sọ bọ́n ṣe fójú yẹn náà wọ́n tó dáràn àfẹ́ kójú rọ̀ pẹ́gbẹ́ àwọn kó rọ̀ kó rọ̀ ókè a tún bá wọn lé já gbé wọn lọ ṣe rí ibẹ̀ yẹn ó máa ń káàkiri lọ́la gan-an pọ̀ ara ni ó máa ń káyẹ̀ òdin náà la pọ̀ ara ni ẹ̀kí lọ́wọ́ láwùjọ ní kẹfà kálọ́mì tó ló ti ṣẹlẹ̀ kálọ́mì tó dé ló ti ṣẹlẹ̀ kálọ́mì tó dé ni kálọ́mì tó ló ti ṣẹlẹ̀ ìṣòyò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 ṣ
darí sí, wọ́n ti ń ṣe ájì kó tó bí Muhammadu. Mose ṣe ájì, Jésù ṣe ájì, àdísí wa lórí ẹ̀, wọ́n ṣe ájì tó pé kánà tó lọ. Ndọ́ ayé òye mi o, wọ́n ti ní kan ti ẹ̀ dèngí òní, ó fún wa ní gan, ayé gan o, wọ́n ní Jésù délé kó dé Sẹ́kọ̀ọ́, ìkan náà dé sí Saudi, ìkan dé sí Amẹ́ríkà, wọ́n dẹ̀ mú un, wọ́n lásìkò ò tí ì tò, kò yẹ kó tí ì dé kí lọ wá. Ó yẹ ká ṣe làágàyè o, ẹni ẹni Jésù bọ̀, mẹ́ta ló ti dé mẹ́ta. Ẹ máa mú kan bẹ̀ tẹ́tẹ̀lé, ẹni kò lọ pẹ́ lẹ́dẹ̀, ìkan ló lọ yìí, kò lọ pa. Wọ́n máa gbá mú ẹ̀wọ̀n ló máa kú sí Nàìjíríà. Bọ́ọ̀ lọ ni pé àjì tá à ń lọ àṣẹ Ọlọ́run ni. Bẹ́ẹ̀ni. Ànábìdẹ̀kọ́ ló bẹ̀rẹ̀. Sallallahu alayhi wa sallam. Mo ní wọ́n ti ń ṣe àjì kí Muhammadu tó dé. Sallallahu alayhi wa sallam. Kàábà yẹn ló bí kẹsẹ̀rí yẹn rí jọ́nà lọ́hùn. Bó ṣe jẹ́ pé gbogbo ayé máa wọ̀ síbi gẹ́bí àsọtẹ́lẹ̀, ó wá kó erin, wọ́n pè ní ìjọ elérin. Kàábà tó dé ni o, wọ́n ní ẹja lọ wó kàábà yẹn, ó ti kọ́ tiẹ̀ sílùú ẹ̀ tó fẹ́ lò. Eléyìí láyé ó máa wá, ẹja lọ wó tibẹ̀ yẹn dànù. Ẹni tó jẹ́ abọ́ rẹ̀ ń jọ́nà lọ́hùn tí wọ́n ti ń ṣe òòṣà ń bẹ̀gbà yẹn. Ó ní ẹ wá, ẹ jẹ́ ẹ kó òòṣà tèmi kú mẹ́ o, bẹ́ẹ̀ba wo léyìn. Ẹ lè wo, ẹ má wo òòṣà tèmi mọ́, ó dẹ̀ kó òòṣà ẹ̀ jáde, ó ní ẹ lọ wo. Ẹni tó nílé ò bá yín pa. Ẹni tó nílé ò bá yín, kò sí tó kàn mí o, èmi ń yálé lónìí o, èmi náà bá ń bẹ̀ ni o. Mo sọ fún yín náà, káwọn kèfé bá fẹ́ ogun mọ́ṣáṣí ayé, kódà lórí tí Mọ̀dínà wá wo successfully, tọ́lọ́wọ̀n ní sọ̀rọ̀. Ilé kan ṣo tó gbọ́dọ̀ tàǹpà pa Quran 3 verse 96. Ilé ẹyọ kan ṣo tó gbọ́dọ̀ ṣeré pẹ̀lú ẹnìkà. Gbogbo ka gbogbo bẹ̀rẹ̀ kọ́ ṣe lórí gúnmí tí ò tó stage mi lọ́lọ́run sọ̀rọ̀ ń gbà o. Ilé tó dá dúró yẹn gangan ọlọ́run sọ̀rọ̀ kò ṣe gbogbo ìtàn kọjọ yàn sẹ́gbẹ́ o. Tọ́ wá fẹ́ wọ́n wá wo ogun yẹn dànù. Bọ̀ kékeré yẹn
o lagbe ade bi pe mo so fun yin na o to lo ba ko lo mo ka lo dun yin awon to nbo fi sira ka ye to ba ti buju ko ka ba koko busi gbe pe emi laru gbogbo to wa nbi olohun ma dupe en to ba wa toro do ni ko se gbo mi ye wa la ile ase ni ta la ile ase ni to ya so zizi le fe fun mo bi la ile ase ni ile fe were o sa se wa nbe ko sa se nbe ile fe ti o ile fe ti o ri aro babugun mole abi o o fi ya o sa lo wa nbe ke za a ma so lo be jare n gba wa ni network di sa lo network di ka bo lo ni pe mo ni ile kan so igba kan fe wa wo daju olorun wa so awon eye kan le ayin lo n gbe ina ninu janamo won wa njule won lori won de njona lori iduo Allah akbar iye seri story yen si wa nle digbi gbogbo aye lo mo gbogbo aye lo ka lo mo kodà àwọn ọ̀tá ọlọ́run náà ṣe kí n dí abẹ yẹn o àwọn ọ̀tá ọlọ́run gan mọ̀ ọ́ láwọn ìdí ààyè o plane yẹn gborí ibi ẹ̀kọ́ já wọn ọ̀bí dẹ́ ó máa já ni ó ń gbábẹ̀ wọ́n filẹ̀ sáàyí ẹ̀ ni torí gbà táwọn àwọn geographer tí wọ́n lọ wo níbo ni ilé yìí wà wọ́n rí pé center of the world ni àárín ayé gangan ló wà àárín ayé ló fi jẹ́ pé irú ń sìn kaaba ẹ̀ṣẹ̀ ní ẹ̀ẹ́ni wá kíblà kí kaaba lẹ́wà bẹ́ẹ̀ wà ń bí ẹ̀ kọjú sí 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 ni orí ẹ̀ṣẹ̀ ń wá kíblà fáìndà kiri n tó fọyín ni pé ijó kan mo gbé nínú tó àwọn àti wọn lọ́gbẹ̀yìn mo ju mo ara rosola nfe try kini yen mo wa julẹ ọlọrun gbọ o koju sẹyin ni inu kaba gan mo wa kaba ni o ma tun bọ sege bayi ma tun julẹ o tun koju sẹyin ma tun tun da mo tun bọ bi mo tun julẹ o tun koju sẹyin ẹgbẹ ni ọgbẹ kini ìṣòro ẹnu mu ni mo fẹ wa kibla ni òun kọ lọ wo yi o ni kini yìí ò ní kojú bẹ láéláé tẹ bá wà nílùú yín ẹsẹ wa ẹ wà jùlọ wa ibi tó wà rí torí pé ẹgbẹ ẹ ló wà kò ní rí wọn náà lọ ayẹ kò lọ wọn náà tra yẹ wọn ò bí dá kò lè rí tẹ bá wà nínú ilé yín rìnbáṣì ni o àlùfáàyìn lẹwà ni o ẹ kàn jù lọ máa kọjú sí ni bọ̀lẹ́ ẹgbẹ́ ẹ̀ kò ní rí láéláé ló yẹ pé ìtumọ̀ tó wì sí síárìtì ọlọ́màgbà tó bá ní kiri kankan nínú o tó bá tó wá ní wàá tó wá jìyà ibi tí wàá látó wá nìyẹn ó sọ fún yín náà ẹnìkan sì wà ní tìrẹ ìsọpakò tìrẹ ẹ dàárọ̀ yìí ni ọ̀bí ó ti kú mi mọ̀ olówó ni torí síbi iṣẹ́ mẹ́rin márùn-ún níbẹ̀ márùn-ún mẹ́fà olówó gidi ni bó ṣe ṣìná ju ṣìná lọ mẹ́kà tí ó kọ́kọ́ lọ mẹ́kà yẹn le gan o torí wà láì ta láì kan náà ṣe mí rí èmi kan ló ṣẹlẹ̀ sí o èmi kan o ẹni tí mo mọ̀ dáadáa ló ṣẹlẹ̀ sí kò lọ mọ́kà yẹn wọ́n dàárọ̀ yìí kódà ó ti kú kò padà lọ mọ́ kódà ń jẹ́wọ́n lọ́hùn awà ní kíná pè ní àràfà àwọn méjì kan wá jó ní ṣìnà para o wọn wá ń kọra wọn ní ṣìnà pé ìkan ní àwọn ọmọ ẹgbọn lọ lóyún òsì fóun ni láràfà ni o wà láì láràfà ni o èmi dẹ̀ jókòó mo kàn ń gbọ́ tó wí mo kàn ní aláàjì aláǹfààní àfààní wọ kó jàre n bẹ kọ bọ́ ṣe máa ń ṣe tí òní fi máa lóyún mọ́ ó wà ọkọ̀ ní tébìlẹ̀ pé wàá kàn kọ́ sí wọn nídìí wàá ṣe gbá kò ní lóyún fún ẹ mọ́
We lara fa. We need to ask people. Only afa. I'm out to Valencia. In 2001. When they buy the one monko. La ilaha illallah. Odile ku bonu koloku. Allah akbar. Ko afa lo tele o ba laye mo. Inna lillahi. O wi sha si lo. Mo ko ba mo. O le go. Baba eleyi to boy de olo so fun ara o bo se de ka won ni a olohun mo tun de debi mo se nde o reji o ba toro mi o ma nse mo be toro gangan mo ko to aforiji fa won se lati mo se seyin to bo olohun mo se get omo kan ni gun o ti de be ko se wala ko se o re ko reality olohun yi o o mo ye sign ni omo kan ni Olorun she no last was very she niyan laye mi mi ni se yin mo bo je re le se an gbe so won lo so won jo fun ara se oni bo to ba lo to mo wa tu wa mi ni se sina mo laye mi Olorun mo gbo mi o gba oni bo se ndele o si ni jo kini ijo keji won wa lo ki girlfriend ohun yen Mo fẹ́ lọ pa ji si lára. O lo wa si odindi chicken. Odidi chicken lo roast odidi. O de gbe sita fun pelu amala se kini kan pe ko nje alaye tuntun. Me wa gbe ma n sori enu e ti wa. To an so ma gbe yin. Iya so para. Ola lo te ri chicken mo je ko n lo le ko n sun bo se ji enu ba lamo so a ri n to fe sisi emi o mo o won go lo bi ko so re de be ni so re be ah ati e ba enu yen lo nowo si to ta shop kini to ta shop keji to ta keta to ta kerin ẹgbọn tó wá ṣẹ́kù láti bíi 25 years ago kò lọ mọ́kà ni wọ́n dàárọ̀ yìí owó náà dà kódà kò lọ tó máa ràn lọ́wọ́ ọlọ́run burúkú o ṣe ilé ilé àṣẹ ni o ilé àṣẹ ọlọ́run kémi àti ń lọ bẹ̀ ami ọlọ́run ajá lọ bẹ̀ ami alọ́bọ̀ oníṣẹ́ lè wọ ẹnìkan kan wá ami alọ́bọ̀ a lọ re a sì bọ re wala la haula wala quwwata illa billah ẹja dájú ẹja sọ ìmọ̀ ká ẹja rí ẹja sí ẹja ká ẹ ti kó tiẹ̀ ká sí ẹ ok káwá ṣe léyà tán dájú ọlọ́run dájú ilé àkọ́kọ́ tí a fi lélẹ̀ fún àwọn ènìyàn ó náà ní èyí tí ń bẹ ní bàkátà mọ́kà ni o kàábà ni o tí ó ní ìbùkún ìmọ̀nà ó ní ìbùkún ó ní mọ̀nà ó pẹ̀lá gbogbo ẹ̀dá tó wà láyé tó wà rọ́jú débẹ̀ ó fúrì ọlọ́ ilé àkọ́kọ́ tó jẹ́ ìjọsìn ayé kàábà ni àmì tí ó yanjú gbogbo ṣọ́ọ̀ṣì yẹn èwọ̀ àmì tí ó yanjú ń bẹ nínú rẹ̀ ọlọ́wọ́ ní tí wàá yẹ irè àwọn àmì tó yanjú wà ń bẹ̀ dáadáa o ibùdúró ibrahim ń bẹ ń bẹ̀ ṣẹgbọ́n ń lanu quran eléyìí ṣe story ọlọ́run ni mọ̀kọ́mọ́ ibrahim níbi tí àlọ́ olùwà mi dàárọ̀ yìí gbà tí mo lọ ní 98 ngbà yẹn wọn tí ìfi kíní yẹn bò a máa ń fọ ọkàn ẹsẹ bàtà yẹn ni abraham oníbàwọ lẹsẹ gan o ló sá sí london ní bàbá yẹn o bá ti rí ngbà yẹn nìyẹn ẹn náà tí mo sọ nìyẹn mo á kẹsẹ bọ gbogbo ẹsẹ mi ò ju báyìí lọnu ẹ mo ní àwọn ẹsẹ rí tó bá àwọn kan náà tó ń bọ̀ náà tẹ́sí táwọn náà ní tó àwa náà. dáadáa àwọn ẹsẹ̀ kúkúkù. lọ́wọ́ tó mọ̀ sọ pé àwa náà tọ́. ẹ̀wọ̀n ẹ̀ lójú ṣàìṣẹ́ lọ. láìláìláìlá. ibi tí abraham dúró sí ọlọ́run lámì ni ó gbọ́dọ̀ tọrọ àdúrà mẹ́rin. ibẹ̀ labraham ti ń kọ kí ni ẹbí lift ni ṣe ló ń kú ẹsẹ̀ abraham sínú tó bá fẹ́ gbé lọ́wọ́ ní ismaila gbé blọ́ọ̀kù ẹ̀ wá wọ́n á gbé fún agbésókè tó bá ti wá ń ga
kini a ma ga pelu e to fi ko lebi to de yen ola ni kon ni yen o eni kani ti o ba wo inu re te ba de ka ba o ti di eni faya bale a je won lo ni ola se lewo emi ati e o Allah akbar ata si lo olorun ba se le wo wa amen ata si fe lo na olorun ba se le wo yin na ola la hula ala quwwata ila billah e ma si wo be o ti fi ma ifa ya bale ade won lo ni irin ajo lo si ile na nitori ti olorun ni chegbonzin o wo lo lo business lo won o si je iwo fun gbogbo eda eniyan chegbonzin ẹnikẹni tí ó bá wá ní agbára fún gbogbo èèyàn lagbọ́nà lọ́bẹ̀ ẹnikẹni tí ó bá wá ní agbára láti ṣe ìrìn àjò lọ sí ibẹ̀ láti ṣe àjò lọ sí mọ́kà yóò ṣe kó ṣe o ẹnikẹni tí ó bá sì ṣe àìgbàgbọ́ ẹni tó bá wò pé orí òun kú àbórí òun wà ókè báyìí kí ni àwọn 1.5 million lọ́lọ́run owó tó lálẹ́ tó gbọ́lé kòdú tó gbọ́lé gbàdágìrì wọn kó lẹ̀ mọ́lọ́mọ́lọ́mọ́kà irú mọ́kà ò nìyẹn ò ní lọ tó egu dájúdájú ibi tó le sí nìyẹn ọlọ́run ọba ó ti rọrọ̀ ju gbogbo ẹ̀dá lọ wọn yìí fẹnu ṣáta ẹ̀ ni aláwa kan aláwa akpọ̀ ọlọ́run ayé ẹ lè lọ amen tó bá ṣàlọ ẹ ṣàṣàníyàn tó dáa fi lọ wàláì tó bá dé gbogbo àwọn máa dáa sí ni gbogbo ọlọlá niyan mi o lewu o ṣe kini o lewu kò má ti lọ bẹta kíkà niyan ẹ pé kò tó lọ ṣé àṣegbẹyin ni kò má lọ tó ra lọ́la fún àmì o ládùn tó wà ń tà ń sìn nìyẹn o àwọn máa fún yín dandan wọn máa fún yín ó di dandan wọn fún ọ ní mọ tó ní àyè máa mọ wọn fún ọmọ nkele ṣe láyé ìgbà kan la kì í mọ wọn sí o wọ́n a ti fẹ́ ń parí wọn ní lọ́wọ́jà ara ẹ̀rẹ́ o wọ́n pè wọ́n ní muharam gbọ̀nàgbọ̀n muharam àwọn ta ni muharam ẹ̀ wọ́n a gba passport rẹ̀ ilé ìwọ̀ ẹ̀rẹ́ abájọ wọ́n ti fi pè tí wọ́n di tẹ́lẹ̀ náà ẹ̀ nà án muharam tó wù yìí pé ní dáadáa yìí pé ní ilé ìwọ̀ ẹ̀rẹ́ o jẹ́ ìwọ̀ ẹ̀ àwọn fẹ́ẹ́ lẹ́tọ́ ẹ̀ ní ẹ̀rìwọ̀ tó ọ̀bá ṣe bẹ́ẹ̀ ni wọlé torí ìsìlámù ògbóbi láì kó dá jáde òun ló sì fẹ́ lọ yìí olóòlẹ̀ fẹ́ lọ yìí kò sì lè kò lè sanwó tọ́pọ̀ ẹ̀ kò dẹ̀ lówó ọkọ ẹ̀ so tó ọ̀bá lówó ẹni méjì máa ń lè dára ẹ̀ láàmú fẹ́sùn máa ń fún ẹ lẹ́lẹ́tọ̀ ẹ̀ ṣe ti gbọ́gbọ́ ẹyin obìnrin ẹni mo máa ń sọ fún yín tó ọ̀bá tí lówó ẹni méjì tó kọ́ ẹ bá ti kú mọ́mọ́ ẹ o lọmọ má burú ẹ tó jẹ ọkùnrin ọgbọdọ tẹlé ẹ ṣáàyàn ọkùnrin lè dá lọ ẹ sọ fún ẹ ní alárànfà o fún ẹ lẹyìn ìwọ rẹ tó jẹ ó dẹ ti bẹ dọrọ sí ẹ lọrùn wọn yé ṣìnà sáúdí o ìyá kódà tọkọ àti àwọn bá jọ lọ ẹ lè sunu yàrá kan náà ọpìnrin ni ọtẹ bá lówó ẹ lè ṣe ìyá five star hotel ni yàrá kan ni 2.6 million ni 2.6 million ìyàwó 2.6 ọkọ 2.6 èlò náà ni 2.6 owó kékeré owó tó ra lé ń góòdù kéré ni kódà ó ra lé sango tó ilé gun àlọ́run tó ní kí n bá wọn tà kò ì lọ́gùn àbẹ̀ kò ì lọ 10 million péré ni irọ́ o ti wálẹ̀ o ti máa rí serious buyer 7 million ni o serious buyer ẹ rìsáàfù ẹ fún mi tẹ bá ti á jì rì á bá ti lé ọdún lé yáde kan ọlọ́wà ṣe rọrùn ibẹ̀ ẹ tún jìnnà náà o ẹ kò sí wàhálà dandan kọ́ ni kí n gbé bẹ̀ ok mo lè fi ṣe business ọlọ́wà ṣe rọrùn amiina nítorí wọn fẹ́ ló tọrọ yẹn o kàkú wọn fẹ́ bẹ́ẹ̀ irọ́ nítorí wọn fẹ́ ló tọrọ náà o ìwọ mọ̀ wọ̀ rí ọlọ́wà ṣe rọrùn máa sì fi rẹ́ǹtì oye o ti ẹ n sọ ẹtọ ebi wà lágìrì náà irọ àwọn tó bá nífẹẹ sí náà wọn ni mo sẹsẹ n bẹ náà mo sẹsẹ n bẹ n tó fẹ lo tọrọ kódà àwọn yàn ń gbé bẹ dáadáa kódà kò ń ṣe inú gbó má
It's Lower Market Street, number 12. Iwo le ti o ba fe ma wa wo so toro. Bo si wa. Yeah, 13 rooms, Lower Market 13 rooms. O le ti deck ori e. Deck ni o le come in ori e. O le tun ni have a plot come to the yin to won. Abi o. O le cost school gan be bayi. Se njari la. Se ba ni bere. Ko ma bo suba nlo bi ka. Rabbil izzati ma yasfun wa salamu ala al mursalin. Allah ya shodo ayo. Allahumma wa fa. Allah wa la ro ka eyan wa. O ne ro pa.